allow it without a big fight. Ẹ jọ line by line nǹkan tó ọmọkùnrin yẹn sọ media ti fẹ́ ká gbọ́ dáadáa kẹ́ bá wa pé oko ẹrú ti kúrò wọ́n wá bẹ̀rẹ̀ àwọn ètekéte skimming wọ́n scheme oríṣiríṣi arrangement oríṣiríṣi scheme oríṣiríṣi arrangement wọ́n gbé kalẹ̀ kò wá síbi tí ọwọ́ wọn ò dé ìpè ọwọ́ dé ibì kan pé wọ́n fọwọ́ bá ibì kan irọ́ ni ẹ̀yà ẹ lọ imagine ẹ lọ wo gbogbo nǹkan ibẹ̀ náà fọwọ́ bà nítorí pé káwọn lè para àwọn dúdú kan ṣàwà ní ipò ẹrú so ọpọlọ wọn ayé wọn kò ní dípò níbi táwọn fi wọn sí oríṣiríṣi ló sọ àṣírí wọn o èyí tí mo ní kí àwọn media wa play ní ìjọsí mo fẹ́ kí wọ́n tún bá wa play again kẹ́ ẹ tún gbọ́ torí tí mò ń sọ yìí mo tún padà sídìí ẹ̀ ni kẹ́ ẹ mọ̀ pé ó sọ pé àwọn fi wọ́n sí ibi táwọn fẹ́ kán wà jẹ́ tẹ̀ gbọ́ Yorùbá yẹn dáadáa ẹ jẹ́ kán play ẹ gbọ́ ó ní pé àwọn fi wọ́n sí ibi táwọn fẹ́ kán wà àwọn ò ní àlá wọn ṣe ẹ gbọ́ dáadáa nínú fídíò tó ń fẹ́ play o ẹ jọ ẹ̀yin fantastic IYP media team ẹ jọ ẹ bá wa ṣàlàyé àárín yẹn dáadáa àwọn ibi tí mo fẹ́ kẹ́ mú dání ọ̀rọ̀ phrases tí mo fẹ́ kẹ́ mú dání ni we will not allow a ò ní gbà kí Áfíríkà kan kò níbi táwọn fi wọ́n sí ibi tí àwọn fi wọ́n sí ní tí mo fẹ́ kẹ́ mú dání ni àwọn ò ní gbà àwọn dẹ̀ máa gba gbogbo ọ̀nà láti rí i pé wọn ò kúrò níbi táwọn fi wọ́n sí tó jẹ́ ibi òṣì ìṣẹ́ poverty ó ní nítorí ìṣubú Áfíríkà ó ní ìgbéga tọ̀dọ̀ àwọn òṣìṣẹ́ táwọn fi sí wọ́n sí láfíríkà òun làwọn fi lè gbérí lọ́dọ̀ tàwọn òun làwọn fi lè wà develop làwọn fi máa jẹ́yàn làwọn fi máa lówó ṣe àti rí pé ẹni tí olùkú máa kọ́ lè sọ oní gbogbo wọn ń tẹ̀lé oríṣiríṣi agenda ni o oní gbogbo wọn ń tẹ̀lé o ṣe ti gbọ́ ṣe àpò ní káwọn replace ọ̀ gbogbo nǹkan tó dáa káwọn fi replace òṣìṣẹ́ ogbà bí báwọn náà kúkú sọ worse and opposite àwọn náà sọ bẹ́ẹ̀ so gbogbo nǹkan tí ó bá tó dáa ó bàjẹ́ ó ní káwọn bàjẹ́ so àwọn á lè dominate wọn so ohun tóun ti fi sílẹ̀ yẹn òun náà ṣì ń lò dọ́là but wọn ò lo mọ́nu ayé àwa IYP ọlọ́run ṣe ìyàwó àfọ̀pẹ́ fọlọ́run so ṣe ti rí àárín yẹn ibi tí àwọn fi wọ́n sí níbo náà fi wọ́n sí ibi tí Macaulay ní kán fi wọ́n sí kán lè truly dominate them kán fi wọ́n sínú òṣì ìṣẹ́ ìwà àbàjẹ́ ìwà rádaràda ogbó ẹ̀ṣá wọn ní kán fi wọ́n síbẹ̀ káwọn lè truly dominate them ṣàwọn eléyìí náà tún ṣe rí pé wọ́n tún ṣì ń sọ eléyìí ṣe mọ̀ pé Macaulay is 1835 àwọn eléyìí 20 something náà ṣe 21st century yìí ni wọ́n sọ o ní àṣírí ń jáde o 21st century láṣírí ń jáde ní oríṣiríṣi ọ̀nà tó ń gbà oríṣiríṣi nǹkan tó ń ṣe káwọn ṣáà lè pa dúdú run káwọn lè pa ara àwọn run Ọlọ́run ní jẹ́ kí àwa pa wọn oríṣiríṣi àṣírí náà ń gbé jáde ó ní àwọn ò ní àlá abẹ́ máa rí nǹkan báyìí ní tí ò ń ṣe tiwọn o ó láwọn ò ní àlá kí dúdú gbérí Áfíríkà ò ní gbérí especially ibi táwọn resources náà ti kó àwọn onígbà kan gbérí wọn ò ní gbérí gbogbo ohun tó bá gbà làwọn máa ṣe èyí tí ẹ̀dùn sọ pé tán bá fẹ́ ní àwọn já àwọn ò ní tó bá jẹ́ pé káwọn jà ni àwọn máa jà àwọn ò ní àláwẹ̀ without a big fight ẹ jọ line by line nǹkan tó ọmọkùnrin yẹn sọ media tí ẹ jẹ́ ká gbọ́ dáadáa kẹ́ bá wa ṣàlàyé area especially area bí tí mo sọ̀rọ̀ lé lórí wọn bá ibi báyìí mo ní ìdí mbẹ gbogbo statistics and all that tó sọ yẹn mi ò ní ìdẹ èyí tí mo ní ìdí lọ́rọ̀ ẹ̀ kò wá ń ṣe pé òun kò kàn sọ kì í lẹ́ ṣe pé òun nìkan ló sọ àìmọye wọn tó sọ ṣé wọn pé ti Kissinger yẹn tẹ bá gbé ti fídíò àti pépà ẹgbẹ tẹ bá gbé síta ẹ rí tí àwọn èèyàn náà tún ṣe tiẹ̀ pọ́lísì ìlú ló lóun kọ́ o aṣojú ìlú ló jẹ́ o ẹ wo ohun tó kọ nípa orílẹ̀ ìran míì the same thing àìmọye wọn lóríṣiríṣi tán sọ tán ti gbé oríṣiríṣi
ọ̀rọ̀ àṣírí wọn, ìwà àbàjẹ́ tán kù tán gbé jáde, tọ́lọ̀ dẹ̀ ní kó jẹ́ confirmation nìkan tọ́lọ̀ ẹ ti rí báyìí ní 21st century ni wọ́n tiẹ̀ àṣì wọn tó oríṣiríṣi ni wọ́n tú ṣẹ́rí kò wá sí tí wọ́n fọwọ́ bà wípé kán ṣáà lè para wọn education tán ṣe irọ́ ni wọ́n ti sọ àwọn làwọn control ẹ̀ gbogbo financial institution ni o gbogbo kìíní kan corporation ni o economics táwọn kọ yín àwọn manipulate ẹ̀ torí kẹṣà máa kó níbi táwọn fi yín sí nínú òṣìṣẹ́ wẹ́dẹ̀ ti wà nù poverty bẹ́ẹ̀ under slavery ni ẹ ní agbára lórí nǹkan tẹ ní tọ́lọ̀ ń ṣe fún yín tó pẹ̀lú náà máa fi yín sí á ní ibẹ̀ yẹn pọ̀ ní adúró orí tọ́lọ̀ ń ṣe fún Africans tó especially tó ṣe fúnran Yorùbá àwa ní òṣì níbo lọ́n ti róṣì ṣẹ́ ti rí ṣẹ́ gbọ́ kò sí tí wọ́n fọ́kàn o títí kan mídíà ni o pharmacy ni o medicine ni o entertainment education infrastructure kò sí nǹkan tí wọ́n fi ọwọ́ bà gbogbo nǹkan pátá tó lè jẹ́ kéèyàn jẹ́ èèyàn ní orílẹ̀-èdè gbogbo ẹ̀ náà fọwọ́ bà kò sí èyí tí wọ́n fọwọ́ bà pátápátá gbogbo ẹ̀ náà fọwọ́ kàn ṣe rí pé ọ̀rọ̀ tí yẹn sọ táwọn lè tún dominate ṣe rí pé ó ṣẹlẹ̀ ṣe rí pé eléyìí náà tó sọ wípé àwọn ò ní gbà o àwọn gbọ́dọ̀ kúrò ní òṣìṣẹ́ àwọn ò ní gbà wọ́n dẹ̀ ti structure gbogbo ẹ̀ bẹ́ẹ̀ ètò wa wọ̀sùn ni pé kò sẹ́ni tó fura nu gbogbo wa kò sẹ́ni tó fura wípé ìgbékalẹ̀ àwọn amúnisìn ní ìgbéyé ayé yẹn everybody gbé bọ́n ṣe tó bọ́n ṣe fẹ́ kó ní kálukú ibi tó yẹ kó wà nǹkan tó yẹ kó ṣe má ṣàti da nǹkan táwọn tó yẹn rú má dàrú wọn ò jẹ́ kí a gbé ìtọ́nà ń fi sílẹ̀ gangan fún wa láàrin tó fi sílẹ̀ làwọn ti àkọ́kọ́ nìyẹn ti gbé tó jẹ́ pé wọ́n sọ̀rọ̀ àwọn dẹrú létà wọ́n ń ta àwọn wọn lẹ́rú àwọn gan wá dẹrú so láti ìgbà yẹn wọn ò tún jẹ́ kí ọ̀rọ̀ ọlá ìgbéga wà fún ìran dúdú because sọmọ pé ìjẹ́ ìyìn àwọn gbogbo nǹkan táwọn ní láti ọ̀pọ̀ àwọn develop ọ̀dọ̀ Áfíríkà ló wà àwọn òde fẹ́ pé jẹ́ pé àwọn náà wá ń bá wa náà rajà lọ wa náà ń ṣe ogbẹ́ àwọn fẹ́ pé àwọn làwọn máa dump gbogbo tí wọ́n sọ́dọ̀ wa gbogbo ọjà anything àwọn káwọn máa ṣe ẹ̀yìn ẹ̀ máa wá rà káwọn máa lówó kẹ́yìn ṣàwánú ìṣẹ́ ni tẹ́lẹ̀ imagine kan jókòó kan plan ẹ̀ wọ́n dẹ̀ tó bẹ́ẹ̀ tó bí pé wọ́n tún gbogbo nǹkan náà lò wọ́n ṣaṣẹ́ wọ́n ṣe gbogbo ẹ̀ physically spiritually wọ́n dá gbogbo ẹ̀ bólẹ̀ tẹ́lẹ̀ bọ́jú dẹ́ mọ̀ pé òun wà lókun òun wà lóko ẹrú wọn táwọn tò sílẹ̀ òun everybody ìgbé ayé yẹn náà ń gbé kì í ṣe tọ́lọ́run tò sílẹ̀ kábíyèsí o ṣe ti wá rí pé ṣe rí àìmọye ọdún tán ti ṣe rí pé láti sọ wípé o ò ṣe yẹn ìmí ló máa ṣe oko ẹrú yẹn o sí ń bẹ̀ mọ́ òkùnkùn yẹn ò sí ń bẹ̀ mọ́ ṣe ti rí pé kò sí nǹkan téèyàn kankan lè ṣe kò ṣeé dá ṣe kò sọ́nà tẹ́lẹ̀ gbà torí gbogbo ọ̀nà tẹ́lẹ̀ gbà náà ti block gbogbo nǹkan tẹ́lẹ̀ ṣe gbogbo nǹkan tẹ́lẹ̀ idea tẹ́lẹ̀ ní àwọn náà tò sílẹ̀ àwọn náà ṣe sílẹ̀ fún yín wọ́n ti ṣe sílẹ̀ so that's why nígbà míì tẹ́ bá sọ pé ẹ ṣe kinní kan independence ẹ ti ní independence ẹ bá wọn ṣe ẹ ṣe wọ́n máa rẹ́rìn lẹ́yìn ni wọ́n gbádùn wọ́n máa rẹ́rìn pé kí ni ẹ̀sìn bó àbá wọn torí àwọn ti tò sílẹ̀ àwọn ti lọ́ọ̀kì yín gbogbo ibi tẹ́ bá yí sí aṣọ lẹ́ ń wọ̀ ni oúnjẹ lẹ́ ń jẹ ni omi lẹ́ ń mu ni kò síbi tí wọ́n fọwọ́ sí ọpọlọ yín ni èrò yín ni gbogbo ẹ̀ náà fọwọ́ sí ẹ lọ imagine nǹkan náà kò síbi tí ọwọ́ wọn ò sí ẹ gbọ́ truly dominate them truly dominate gbogbo nǹkan pátá wọ́n make sure pé àwọn dominate so that a wà ní ibi tí àwọn fi wá sí níbo làwọn fira wọn sí wọ́n ní ibi ìṣẹ́ ẹ gbọ́ fídíò yẹn ẹ tún bá wọn míì oríṣiríṣi ló gbé oríṣiríṣi revelation jáde o mo kàn mú eléyìí tí mo sọ nítorí ó sọ pé àwọn ò ní gbà àwọn ò ní allow ni mo ṣe máa ń mú ọ̀rọ̀ tiẹ̀ yẹn mo ṣe máa ń lo ọ̀rọ̀ tiẹ̀ àwọn ò ní gbà wọ́n á ṣe gbogbo ọ̀nà pátá làwọn máa gbà wọ́n dẹ̀ gba gbogbo ọ̀nà láti rí pé àwọn dominate everywhere àwọn dẹ̀ gbé everybody sínú ìṣẹ́ àbí àlàyé wo lẹ fẹ́ ṣe pé ẹni tó ní nǹkan orí ló wà olùsí ní àwọn tí ò ní nǹkan lọ lọ́rọ̀ àlàyé wo ló wà lórí ẹ̀ so wọ́n ti ṣe débi pé ẹ wà ní mọ̀ ẹ gbọ́ nǹkan tó sọ ń bẹ̀ o
ó láwọn ṣe débi pé ní mọ̀ páwọn láwọn sọ yín ṣe tẹ́ fi jẹ́ olòṣì. Ẹ gbọ́ nǹkan tí ọkùnrin sọ dáadáa, mo fẹ́ kẹ́ gbọ́, ẹ gbọ́ dáadáa. tí ò wá sẹ́ni tó fura, tí ò sẹ́ni tó mọ̀ ní gbogbo Áfíríkà, tó bá ti rí i pé ìwọ kan fẹ́ fura, oh God, gbàgbé, ó ń lọ. Tó bá ti rí i pé ìwọ kan fẹ́ fura, gbàgbé, ó fẹ́ ṣe àtúnṣe, ó fẹ́ dá táwọn tó yẹn pé kẹ́ ẹ lè wà níbi táwọn fi yín sí níbi ìṣẹ́. Àwọn ti tún, àwọn ṣe gbogbo àwọn elite, àwọn gan jẹ́ ṣége iṣẹ́ àfi kọ́lọ̀ ń ṣàánú tó bá ń pè rẹ̀ lẹ́lìtì. Àwọn tọrọ àforíjì tó pọ̀ lọ́wọ́ Ọlọ́run torí iṣẹ́ mi tán rán ẹ tó mọ̀ pọ́n rán ẹ níṣẹ́, ó ṣàkóbá fàìmọye. Wọ́n ṣe gbogbo ètò yẹn, wọ́n rí Yorùbá tán, wọ́n rí dúdú tán. Àwọn ọ̀bàyéjẹ́ yìí ni o, ọwọ́ wọn náà ti gba tán lò, mú sọ fún yín o. Kò tí ì sọ̀rọ̀ sí ìgbà tán bá máa lọ ṣe ẹjọ́, wọ́n á rí yẹn, wọ́n á rí nǹkan tí wọ́n á rí bí wọ́n ṣe ní táwọn ṣe tó jẹ́ pé ọwọ́ wọn náà ti gbà, wọ́n á rí, wọ́n á gbọ́, wọ́n á rí. Ṣẹ́rí tí wọ́n sọ, àwọn ò ní gbà, àwọn ò ní àláò, ẹ mú dání dáadáa o. Àwọn máa gba gbogbo ọ̀nà láti rí pé ẹ kúrò níbi tí àwọn fi yín sí, ibi òṣì táwọn fi yín sí. Ẹ ní rọ́nà àbáyọ, ẹ ní rọ́nà àtijáde. Ẹ jọ ṣáwọn tó to gbogbo ètò ìtàn ṣe gbogbo ẹ̀ tọ́lọ̀ ń wá dé nípò ya, ẹ kúrò nù ẹ̀, ẹ kúrò níbi tán dé yìí mọ́. Ẹ wọnú ọ̀nà tó wọn Ọlọ́run torí wọn ò tí ì jẹ́ kẹ́ ẹ rógo yín lò. Ọ̀nà nítorí plan fún gbèsè ayé yín wọ́n jẹ́ kẹ́ ẹ rí lò torí plan tí wọ́n lẹ́ lò. Ó yá, ẹ wá lọ lògo. Ṣó yẹ kí ẹnikẹ́ni nínú ìran Yorùbá kó dìde ipò òun fẹ́ ṣe àtakò? Ṣó yẹ kẹ́ni àwọn onígbà àwọn òṣèlú kan, kí ló ń jẹ́ òṣèlú? Gbogbo àwọn náà tó sílẹ̀, ètò wọn ni. Tí ò bá ti wọ ètò wọn kò lè ṣeé ṣe. Tó bá jẹ́ ṣe bí àwọn èèyàn dìbò ní June 12, ṣèbó oníkàkú mọ èsì ẹ̀, ẹjọ́ ṣé wọ́n jó kó wá sí ìmúṣẹ ni torí ó tako ètò tiwọn. Òun lòun fẹ́ farewell to poverty. Àwọn ni wọ́n máa make sure pé ẹ wà níbi táwọn wọ́n fi yín sí. Ṣẹ́gbọ́n tó sọ, àwọn ṣe níṣe pé ẹ̀yin ní kẹ́ máa dára yín lẹ́bi, àwọn kọ́ làwọn ta òṣì sí yín. Ibi tí wọ́n ṣe illusion dé nìyẹn. Ètò ìtẹ̀ tí wọ́n á wọ̀ sí ní Northern Nation. Wọ́n package yẹn kò dáa rárá. Wọ́n tún package yẹn kó máa dominate Africa kọ́ lọ́run tó pa àrùn. Kó gbọ́ ọ̀run tó bíwó kí iná ọ̀run tó jó pa. Ó tó destroy Jímọ̀ yín totally. Ṣẹ́rí, so wọ́n láwọn ti ké pé ẹ ní kúrò nínú ẹ̀. Ọlọ́run wá ló yá, òun lòún pa láyé, ó yẹ kúrò, ẹ kúrò lóko ẹrú yìí. Kò sí òṣìṣẹ́ mọ́ ìjọ, ṣé yẹ káwọn kan ṣe máa sọ pé irọ́ o, àwọn ò gbà o, ọ̀nà tó lọ́hún pè ní òótọ́, ṣé yẹ kẹ́ máa pè nírọ́? Ó yẹ o. Ayé gbogbo yín ti bàjẹ́. Ṣẹ́rí gbogbo ẹ̀yin tẹ̀ ń dalẹ̀ ẹ̀yà ayé yín ti bàjẹ́, gbàgbé. Ṣé ẹ gbọ́ nǹkan tí ọ̀tá ń sọ? Ṣé ẹ gbọ́ nǹkan tó ṣe? Kì í ṣe pọ́n sọ wọ́n ṣe ni o. Ẹ lọ wo gbogbo pátá tó sọ̀rọ̀ tó fi yíká gbogbo dúdú ìran Yorùbá. Truly domination ni. True domination ni wọ́n sọ, wọ́n ní káwọn lè truly dominate them. Bàbá ńlá domination and control them. Níbi tí wọ́n bá dẹ̀ ti gbé ìṣẹ̀dé tán wà ń bẹ̀, slavery ní. Kí ló ń jẹ́ slavery? Ẹ ní agbára lórí resources yín, lórí nǹkan lágbára lé lórí, àjèjì ló lágbára lé lórí. Àwọn dẹ̀ tó ètò débi pé àwọn làwọn máa control ẹ̀. Wọ́n ṣe débi pé nǹkan tẹ̀yìn ń pè ní òṣèlú, tẹ̀ ń pè ní politicians, government, àwọn ni wọ́n arrange ẹ̀. Àwọn tó ń bá arrange fún un. Kò kàn wọ́n fẹ́ mọ qualification ẹ̀. Ìwọ tó bá ṣàmà wà ń bẹ̀ kó jẹ́ pé ìwọ tó máa ṣe tiwọn. Tó máa jẹ́ kí ibi tí wọ́n fi wọ́n sínú iṣẹ́ yẹn kó máa lọ. Ìwọ ń gbàbọ̀dẹ̀ fún ẹ. Ó dẹ̀ ń gapá ní òṣèlú ni ẹ. Inú ẹ̀ dẹ̀ ń dùn nínú ìbàjẹ́, nínú nǹkan bí tẹ́ẹ̀dẹ̀ lájú yín sílẹ̀. Táwọn ọ̀ràn yín ṣe àgbájòrò, tí yà ń jẹ àwọn ọ̀ràn yín, táwọn ọ̀ràn yín tí ebi ń pa wọ́n kú.
ebi pa wọn kú kì í ṣe pé ebi gangan ní cause of death wọn ò rí oúnjẹ jẹ, wọn ò rí ilé ìwé lọ, wọn ò róògùn lò, wọn ò rí ilé ìwòsàn lọ, wọn ò rọ́nà gbà, wọn ò ríṣẹ́ ṣe àbí ìgbà tí ò mọ nǹkan tó ń ṣe kò sérè, ó ṣà ń yímọ́ ní tó jẹ́ pé ó tó ṣẹ́kù ní o tọ́lọ́ ń ṣe exceedingly abundant kápá rìn ní ọ̀nà tó ìgbékalẹ̀ tó gbé kalẹ̀, kò sí nǹkan tó ń jẹ́ olòṣì ní táwọn náà fẹ́ràn ara wọn sọ ni. Ó lóun wá bẹ̀ òun ò rí olòṣì, òun ò rólè òun rẹ̀ tó tọrọ jẹ́, ó lóun ò rí. Àwọn wá dé wọ́n rí gbogbo ẹ̀ padà, kò ṣe pé àyíká wa oore tọ́lọ́ ń ṣe yẹn ò sí ń bẹ̀, ó wà ń bẹ̀ tá a ṣì ń rí ni tọ́dẹ̀ ṣì wá ń kó tán kó ní o. Ẹ̀yin kan wá dìde ẹ wá ní ìyẹn ni nǹkan tẹ́ ẹ̀yin kan dìde ẹlẹ́fẹ́ gba ọ̀nà owó lẹ́fẹ́ gbà ó yẹ sọ fún mi. Ṣé bóun lẹ́ ń gbọ́ pé gbogbo ẹ̀ làwọn ti dè pa, àwọn ti só pa, àwọn ti sí ilẹ̀ pa, lè kú òǹbí táwọn fi yín sí, sọ ọ̀nà owó lẹ́fẹ́ gbà. Ṣé bọ́nà tẹ́ fẹ́ gbà náà ni tẹ́ máa lọ bá wọn tán máa sọ fún pé ẹ lọ ṣe lé ẹ máa lọ ṣe ni wọ́n bí ń da tẹ́ má ṣe ni. Yọ̀sọ̀sọ̀ náà tẹ́ fẹ́ gbà wọ́n ti so gbogbo ẹ̀, wọ́n ti hún mọ́ra wọn lè jáde ẹgbọ́n tó ń sọ. Àwọn dẹ̀ ti ṣe níṣe pé àṣebáwọn làwọn kọ́ yín lẹ́kọ̀ọ́, ṣebáwọn làwọn fún yín syllabus, àwọn làwọn kọ́ yín làwọn fún yín education. Àwọn ti dá orí irú débi pé ẹ máa rò pé ààyè tẹ́ wà yẹn báwọn ṣe ń sọ ọ̀tọ̀ ni, ọ̀nà títọ́ ni, nǹkan tó yẹ kó jẹ́ nìyẹn. Ṣebí náà fi darí àìmọye irú tẹ́lẹ̀ kan máa sọ pé táwọn ṣáà máa gbàdúrà ká máa ṣe. Àwọn religious investors yẹn náà tó ń fi religion ṣe investment, àwọn náà máa tún máa sọ kán gbàdúrà poverty prosperity àbí nǹkan ọmọ tó náà máa ń sọ ẹ wò má jẹ́ ń sọ tí mi ò mọ̀. Wọ́n ṣàmá ní wọ́n ń wàásù kan fún wọn bẹ̀, wọ́n máa wàásù tí òfin tó jẹ́ pé nǹkan tá múnisìn gbélẹ̀ ó tún dọ́dọ̀ ẹ̀sìn o, amúnisìn tún fọwọ́ kan ẹ̀sìn o. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, mi ìráyè àti tú yẹn ẹ jẹ́ ń fìyẹn lẹ̀ kì í ṣe yẹn. Wọ́n tún dé ìdí ẹ̀sìn, bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Ọ̀nà tó lọ́n gbé kalẹ̀ ká máa fi sí òun ká máa yàn ká máa fògo fún, wọ́n tún yí padà. Ọlọ́run, wọ́n tún yí padà níbi tí wọ́n burú dé tí wọ́n ya ìpàdé. Kò sí nǹkan náà, ó yá ẹ pè fún mi mo fẹ́ gbọ́. Ẹ jọ ẹ̀yin ọdún ẹ̀sọ́ àtẹ̀bá mi bá mi sọ fún àwọn mídíà wọ́n á sọ fún mi, á jẹ́ kí n mọ̀. Ibi tí wọn ò fọwọ́ sí ẹ jẹ́ kí n mọ̀, kò sí o. Wọ́n ṣe máa ń dára wọn lójú pé ibi táwọn fi wá sí pẹ̀lú ọmọ àṣánú kọ́ Ọlọ́run tó ṣoore fún àwa IYP. Ṣé rí pé oore ńlá Ọlọ́run ṣe fún wa tá a gbọ́dọ̀ gbàgbé láì, tá a gbọ́dọ̀ gbàgbé àti máa ṣe àti máa yìn. Ó ti ṣe lóore fún wa tẹ́lẹ̀ náà ṣe ń pè àlọ́ ọmọlúwàbí. A mọ àtúbọ̀tán, a bẹ̀rù Ọlọ́run, a mọ tọ́lọ́run fẹ́, a ṣe tọ́lọ́run fẹ́, a yin Ọlọ́run, a sin Ọlọ́run. Lóòótọ́ kò sẹ́ni tó mọ̀, ṣùgbọ́n à ń gbìyànjú, ìran Yorùbá gbìyànjú. Ẹ wá wo ohun tó ń sọra wọn dà nínú ètò tiwọn láti wipe out everybody. Àwọn tó ní ilẹ̀ wọn ò rí nǹkan ṣe, kò tí ẹlòmíì ò tí rówó tó máa san fún ọmọ nílé kò ṣe. Àwọn wá ń dá iléèwé sílẹ̀ lórí ilẹ̀ yín kẹ́ máa san 24 million 44 million per year lọ́dọọdún. Àwọn olórí burúkú tí wọ́n jọ ń ṣe arẹ́njẹ́ àwọn náà àwọn rówó táwọn máa fi lọ fáwọn ọmọ yẹn lọ́lé ilẹ̀ ṣẹ́ríṣẹ́. Wọ́n wá ń dá hospital sílẹ̀ o. Ṣé bí wèrè yẹn tiẹ̀ sọ́njọ́ sí pé orúkọ wèrè ti bí olórí burúkú tó ń gbé jẹ́ mọ̀ kiri. Wàhálà tiẹ̀. Ṣé bó wá tó ń sọ pé káwọn tán ka ìwé, àwọn náà kúkú kọ́ wọn níwèé, lọ́nà àwọn ṣe mẹ́sàn-án àwọn ṣe gbẹ̀. Ó ní kó má ṣe iṣẹ́ wọn mọ́ káwọn kọ́ wọn. Ṣé ti rí ibi tí wọ́n rí ibi tí wọ́n ń sọ̀ ti ẹ̀kọ́ tó láwọn kọ́ wọn sí ni o. Àwọn náà láwọn kọ́ wọn ò náà sọ mọ́ náà ní wọ́n ṣe medicine, gbogbo wọn wà ní medical field. Àwọn náà lọ tún wá bá wọn pé ẹ gbàgbé ẹ fìyẹn lẹ ẹ má wọrí ẹ̀yin ẹ gbójú kò fẹ́ wá nǹkan míì ṣe. Àwọn fẹ́ kó tàwọn wá torí kan wá máa rẹ̀ sọ̀gàn tẹ́ pé olórí burúkú làwọn àràbí. Káwọn olórí burúkú tí wọ́n á tẹ̀lé wọn àwọn enemies within yẹn. Ṣé ẹ ti rí? Kò sí nǹkan náà tí wọ́n fọwọ́ bà. Ṣùgbọ́n tó bá rò pé ó kàwé òka kí ló kà á ní kó lápá gbọ́n orí gangan oníwàre lè tọ́lọ́run ṣe fúnra rẹ̀. Kí ló kà? Gbàgbé ṣé gbogbo ọkàwé ni irọ́ àti irọ́
ẹjọ́ kí náà kọ́ anybody Ọlọ́run o àní Ọlọ́run ló ní ọgbọ́n òye ìmọ̀ lọ́dọ̀ Ọlọ́run ti ẹ̀yẹ wá pé àwọn Joseph àwọn Solomon ọgbọ́n ẹ̀wọ̀n nílé ìwé tán lọ Ọlọ́run ni ò bá mọ tí ò bá ṣẹlẹ̀ báyìí ṣáàtìrí ní tí mo fẹ́ kẹ́ mú dání nìyẹn àwọn ò ní gbà àwọn ò ní àlà ẹ kú ní ààyè ibi táwọn fi yín sí tó dẹ̀ jẹ́ ipò òṣì wọ́n sọ ẹ lè gbérí torí tẹ bá gbérí wàhálà ní fáwọn ẹ gbọ́dọ̀ gbérí àwọn dẹ̀ ti dorí irú tẹ máa rò pé kí ni bó ṣe ń lọ nìyẹn ṣé wọn ọ̀dọ́ rírú ni wọ́n ní wọn láwọn èèyàn lọ sí church 24/7 ṣé wọn ọ̀dọ́ rí àwọn èèyàn rú náà lọ sí mosque náà ṣe gbogbo ẹ̀ náà ń fi ẹ̀sìn náà tún fi ń dorí àwọn èèyàn rú tó jẹ́ the last resort nìyẹn tó jẹ́ pé ibi tó yẹ kán fọwọ́ sí rárá pé ọ̀nà àti communicate pẹ̀lú ọ̀nà tó yẹ kán fọwọ́ sí wọ́n débẹ̀ o wọ́n débẹ̀ òun lè rí o ní gbogbo ẹ̀rí tẹ̀ ń rí yẹn o òun lè rí o pásítọ̀ gun jet àfáà gun jet wọ́n gun private jet ọlọ́run àṣàánú àwọn ọmọ ọjọ́ dẹ̀ ń jìyà lọ́ra ẹ̀ ìmí wíwọ́ tó wọ́ dé church wíwọ́ tó wọ́ dé mosque kò rí nǹkan jẹ́ o ó máa tún wọ́ padà sílé ni nínú ìṣẹ́ ẹ̀rẹ́ lòmíì ó ti éèjì kọjá ọjọ́ orí ẹ̀ kò sí nǹkan tó ṣe kò rí ìtọ́jú ni o bẹ́ẹ̀ bọ́n ṣe máa wipe out ìran yẹn nìyẹn wọ́n ti ṣe nà láì mọye ibi ọlọ́run ò gbà fún wọn ni ìran Yorùbá òun ṣe ìran tí bàbá ńlá kó ẹnikẹ́ni máa lóun máa wipe out òun máa tẹ̀ mọ́lẹ̀ pa ó kọjá bẹ́ẹ̀ ẹ̀yin ojú ọlọ́run ni wà àyànfẹ́ ọlọ́run ni wà ẹ gbàgbé àyàn ni wọ́n ní wọ́n pè ẹ̀rí ti jáde láìmọye gbà lẹ́nu ọjọ́ mélòó tọ́lọ́run rán wá ń ṣe yìí pé àwọn òun ò fi Yorùbá ṣeré òun ọlọ́run ò fi Yorùbá ṣeré ọlọ́run wá gbé orí ẹ̀ dé ṣó yẹ kí ẹnikẹ́ni kó dìde nínú tó pè rẹ̀ ní Yorùbá kó lóun ta kankan tí Yorùbá ń ṣe ẹ̀yin sọ pé ẹ̀fẹ́ ìtọ́lọ́run gbé sílẹ̀ ẹni àwọn òṣèlú kí ló ń jẹ́ òṣèlú ṣe bí nǹkan táwọn tò sílẹ̀ ní nǹkan tẹ́ gbọ́ ní tẹ́ mọ̀ ní tọ́dẹ̀ ṣe ní ìjọ játijàti yan rádaràdà yìí olórí burúkú tí ò ní da fún táyé máa fi parẹ́ gbogbo tẹ́ni ló máa parun gbogbo tẹ́ni ló máa bàjẹ́ ìbànújẹ́ máa wọnú ayé gbogbo yìí kẹjẹ káwọn èèyàn máa jìyà ètò tán gbé sílẹ̀ ni mo máa ń sọ kò sí ọ̀nà àbáyọ kò sí bàbá ńlá fún ẹnikẹ́ni tó lè yọ Ọlọ́run nìkan òun ló ṣe déédéé ìgbà déédéé àsìkò tó dẹ̀ clear sí àwọn fúnra ara wọn kó tó lè sọ pé àwọn gbà fọlọ́run yẹn lórí burúkú kan yẹn arẹnjí kan wá ní bákan yìí ẹ ti pa wọn tó bá dùbí dà tó ni mo sọ fún yín ẹ̀yin ẹ tíra yìí ẹ kẹ́ máa pe DIY ní not a nation ẹ̀rí ni èdè èsì yín mi ò ní sọ jù bẹ́ẹ̀ lọ already documentation ti jáde lórí yín àwọn tó ń lò yín gangan náà gbé jáde bẹ́ẹ̀ ni mo sọ fún yín Ọlọ́run ní kémi raise àwọn document kan mo raise ẹ̀ ìdáhùn ní tẹ́mi raise àwọn náà ti dáhùn àwọn náà ti gbé document jáde ẹ rí ìran wò sẹ́yìn ẹ mọ̀ kankan kábíyèsí Ọlọ́run yàrá pé àwọn òfin documentation ṣeré tí ò bá jẹ́ bẹ́ẹ̀ ní gbogbo nǹkan tó ní ṣe pẹ̀lú everybody gbé documentation paperwork láti inú oyún ni ló ti bẹ̀rẹ̀ paper títí ẹni tó bá àwọn tó lọ́lé orí paper yìí náà ni paper yìí document ni ṣàrò péré ni tó wà nílẹ̀ ṣé wàá ṣe pé orí ọ̀fẹ́ tó lọ́ọ́ ṣe fún mi wípé kì í ṣáà nífẹ̀ẹ́ àwọn ọ̀ràn mi kì í ṣáà máa wò pókè báwo la ṣe lè ṣe eléyìí kò yé bóyá ká fi yé ìyẹn kò tá ṣáà ń ṣe á gbìyànjú gbogbo tí mo sọ ẹ̀rí ni lọ́jọ́ iwájú láti sọ pé Ọlọ́run pariwo tó fún yín nípasẹ̀ ẹni wa tó ń gbà sọ̀rọ̀ ṣé ti rí pé oore ńlá lọ́lọ́run ṣe fún wa kì í ṣe pé ó gbé wa jáde nìkan ó tún fi ọ̀nà tá a máa gbà jáde hàn wá ṣé bẹ́ẹ̀ rí ń sìn abẹ́ẹ̀ rí kó wá jẹ́ pé ìgbà yẹn àwọn overrated àwọn dúdú ló ń pariwo Fúlàní gbogbo àwọn tó ń pariwo gbà Fúlàní kí ló ń jẹ́ bẹ́ẹ̀ ṣé ó ṣe jáde tẹ́ bá sọ pé Fúlàní ṣe báwọn náà tó kò yé yẹn fìyẹn lẹ̀ ó máa tó yé oníkálukú ṣe báwọn náà ní gbogbo ètò yẹn àwọn ni wọ́n ní tó bá yá wọn o wọ́n lè níbì kan kó gbérí díẹ̀ àwọn náà tún máa já wálẹ̀ o ẹ lọ máa wò káàkiri Áfíríkà wọ́n lè sáré gbèlú kan ìlú yẹn economic kìnnìkan ni kìnnìkan ló ní o ó ti ní kìnnìkan margin ó ní kìnnìkan percent ó ní kìnnìkan àwọn oníṣì káì ayayayaya illusion pọ̀ irọ́ scheme brainwashing
káì wọ́n á gbé kalẹ̀ ẹ̀yin ẹ fún wọn níbi oṣù mélòó kan àwọn náà tún máa nílùú yẹn kò ṣe mọ́ o kò bọ́ sí mọ́ kò ṣe kinní kan mọ́ ó dáa kí ló fa kò bọ́ sí náà ṣé bẹ́ẹ̀ ṣe sọ pé ó ga ni kò sí bí ò ṣe jẹ́ ẹ rántí pé wọ́n ṣe fún Ghana ẹ bá rántí àwọn náà tún já wálẹ̀ o àwọn ni kò sí ìtàn ṣe fún ṣé wọ́n ṣe fún South Africa ṣé wọ́n ṣe fún àwọn tẹ̀ ṣe fún Northern Nation wá bá la packaging yẹn tiẹ̀ máa ń lò ètò tí ẹ̀ bá tiẹ̀ ń lò òun yẹn kò sí ọkàn tó ń lo packaging fún o àwọn ọ̀tá àwọn yàrá wọ́n ti kó gbogbo ẹrù yẹn wọ́n tiẹ̀ máa ń kó lódindi ni ti Northern Nation wọ́n máa ń kó ni so wọ́n máa parọ́ fáwọn èèyàn economic ẹgbẹ́ gbọ́ lẹ́nu ọkùnrin ẹ tuntun gbọ́ o tó ní gbogbo economic ní táwọn ń ṣe irọ́ ni lórí irọ́ ni àwọn ń tàn yín ni ṣe ẹgbẹ́ àbẹ́gbọ́ má ṣe. ẹ ṣe màmá mi. mo ń sọ àwọn nǹkan yìí káàdìmú ká lè mọ̀ pọ́lọ́n fúnra rẹ̀ ló rìnrìn ká lè mọ̀ pọ́lọ́n lónìí gbogbogbò ká lè mọ̀ wípé a ń láti dandan ní a ń láti máa fìyìn fògo fọ́lọ́n a dẹ̀ ń láti sìn báwo la ṣe fẹ́ sìn nínú ìwà wa ká rí wípé divine blueprint yẹn ìṣọ̀kan àtòmìnira ní ẹ jẹ́ ká máa lè bá tẹ̀síwájú ọ̀pọ̀ ire àtòhun tó dára. ọmọ wa wà nídé bọ́ sípò ẹ̀tọ́ rẹ̀. mo kí gbogbo wa pátápátá nulé yìí o mo kí ẹ̀yin bàbá mi ẹ̀yin màmá mi mo kí gbogbo yín o ẹ kú ìyálẹ̀ta o ẹ káàárọ̀ ẹ káàsán ẹ kú ìrọ̀lẹ́ ẹ káalẹ́ jẹ́ bí àkókò bí ẹ bá ti ń wò wá tẹ̀ sí ń gbọ́ wa ṣé mo dúpẹ́ o. ẹ ò ní mọ̀ṣẹ́ ẹ ò ní mọ̀yà o àgàrà ò ní dá yín ní eré ṣe o gbogbo apáta la máa jọ yayọ̀ òmìnira láìpẹ́ láìjìnà o ẹ má bá ṣe ẹ má bá like ẹ má bá love ẹ má bá subscribe ẹ má bá turn up ẹ jẹ́ ká sáré gbọ́lé. We were told not to speak vernacular, but let's be honest. They meant Yoruba. They meant don't speak your roots. Don't speak your spirit. Don't speak your name. Because to them, Yoruba sounded like rebellion. It sounded like truth that couldn't be colonized. But if you still obey the voice of your slave master, then maybe you are still a slave in your own skin. When you meet someone and identify them as Yoruba, you hear it in their name, you feel it in their tone. Switch. Speak Yoruba. Because you're not just speaking words, you're representing your ancestors. English? Yes, learn it. Speak it to reach the world. Use it to sell, to connect, to promote our land. But Yoruba is inheritance. It is what you heard in the womb. It is the tongue of the drum, the voice of the land, the whisper of your grandmother's prayers. They told you that speaking Yoruba makes you illiterate. But what is literacy without legacy? Yoruba is not vernacular. Yoruba is inheritance. Yoruba is identity.
Yoruba is the only language that says ekuise, because we even show respect for working. So let them keep their accents. But you must keep your essence. If you are Yoruba, speak Yoruba. Anywhere, everywhere. Because if you bury your language, you're not just losing words. You're losing yourself. And now, listen carefully. You must not be a disgrace to your generation. You must not raise a leaf that forgot its root. Even if you didn't know before, you know now. Even if they didn't teach you then, learn it now. Don't bury your language. Don't bury your story. Don't bury the spirit that made you. Because when you lose your tongue, you lose your tribe. You lose your rhythm. You lose your right to remember. Now go one step further. Greet someone in Yoruba today. Say Ekayaro, say Ekuisi. Let your tongue carry your ancestors. If this message touched you, type. Ẹ ṣé mo dúpẹ́. Mo kí ọba àwọn ọba. Mo kí kìnìún ẹ̀yà Júdà. Ọba tí ń jẹ́ èmi má ṣe bẹ̀rù. Mo kí ẹ̀yin bàbá mi, màmá mi nílé. Ẹ ṣé mo dúpẹ́ o. Bàbá mi Akim Jimoh mo kí yín o. Bàbá mi Latif Táíwò mo kí yín. Bàbá mi Ìdòwú Mínàtẹ̀ mo kí yín. Mo kí màmá mi owó màmá Sànẹ̀. Mo kí yín. Ẹ ṣé mo dúpẹ́ o. Káàbọ̀ sórí ètò. Ṣé mo dúpẹ́. Bàbá mi Wálé mo kí yín. Ẹ ṣé mo dúpẹ́ o. Gbogbo mi bá ṣe kò ní tó, kò ní lè mọ́ yín láṣẹ Èdùmàrè. Bàtà bá dẹ̀ ń yọ ayọ̀ òmìnira, wọ́n fẹ́ kan ṣàwátì ní wa láṣẹ Èdùmàrè. Àní pẹ́ lórí ètò lénìí, bọ́ a fẹ́ yànnà náà kankan tí màmá ti fẹnu bà. Gbogbo náà láti gbọ́rọ̀ màmá ń sìn. Màmá ti bá wa sọ̀rọ̀. Ọ̀rọ̀ màmá yẹn ò ṣá. Ìdí nìyẹn tí a fi láti máa gbọ́ ọ̀rọ̀ màmá lóòrèkóòrè. Wá kí màmá mi ọlọ́lá jùlọ mo dúpẹ́ ọlá onítìrìn Abíọ́lá. Màmá tó ṣe fi ọgàn náà màmá. Mo pín bàbá wa Olúradílé Bọ́lájí Ọláwálé Akínọlá Mọ́kọrẹ́ tí a búra wọlé fún ní ọjọ́ 12 oṣù kẹrin ọdún tó kọjá ní oríkò ilé iṣẹ́ wa nílùú Ìbàdàn. Àdẹ̀ wá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé láìpẹ́ láì jìnnà ìpè máa dún. Gbogbo náà la máa ṣe kíni o, la máa dìde. Wọ́n ní bí olè lóru ni o. Bàbá náà ti bá wa sọ̀rọ̀ pé ìpè máa dún o, ká lọ máa palẹ̀ mọ́. Ẹ jọ̀ọ́ ẹ jẹ́ ká máa palẹ̀ mọ́ o, torí pé ó ti dé tán o. Ìròyìn ayọ̀ wa náà ó ṣe kíni o, ó ti dé tán. Odò tí bí wa talk show ló ń kí wa pé kẹ́ máa bá ṣe máa bá láì. Kẹ́ máa bá lọ́ọ̀ ẹ̀ máa bá sọ̀rọ̀ kẹ́ máa bá tán pọ̀. Ṣé mo dúpẹ́. Gbogbo ẹ̀yin olólùfẹ́ Ondo TV Yorùbá talk show láṣẹ Èdùmàrè ẹ ò ní mọ̀ṣẹ́ ẹ ò ní mọ̀yà o. Ṣé mo dúpẹ́ o. Ẹ kú àdúró tí wa o. Gbogbo ìgbà tá a wà nínú àtìmọ́lé ọgbà ẹ̀wọ̀n, à ń rí gbogbo akitiyan àdé rí ìgbìyànjú yín náà lórí ọ̀rọ̀ wa. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé kò jẹ́ sásán. Ẹ̀yin lẹ jàjà ṣẹ́gun o. Ṣé mo dúpẹ́ o. Màmá mi sì gbópọ́lá mo kí yín. Ṣé mo dúpẹ́ o. Màmá mi jẹ́ dàda mo kí yín. Màmá mi Sọ́lá Ògúngbè mi mo kí yín. Ṣé mo dúpẹ́ o. Mo kí bàbá mi Marcus Ṣọbátúndé Ìjìnlẹ̀. Ṣé mo dúpẹ́. Bàbá mi Àkúnlẹ̀yàn TV. Mo kí yín. Ṣé mo dúpẹ́ Olú Akins. Mo kí yín o. Bàbá mi rẹ̀ láti bẹ̀ẹ́ kí ẹ. Ṣé mo dúpẹ́. Mo kí yín o. Ṣé mo dúpẹ́. Màmá mi jẹ́ dàda. Mo kí yín o. Màmá mi rẹ̀ Ògúnjì mi. Ṣé mo dúpẹ́ o. Bàbá Mike Fakile. Bàbá mi Bamofin. Bàbá mi Yaniwura. Bàbá mi Busirat. Ṣé mo dúpẹ́. Mo kí yín o. Onímọ̀ṣẹ́ onímọ̀ya o. Ìdẹ tí mú jáde wá lọ́ọ́ máa fọ̀pọ̀ rọ́pọ̀ fún yín o. Onírúgbìn àtìmọ́lé onírúgbìn ọgbà ẹ̀wọ̀n o. Láìpẹ́ láì jìnnà gbogbo la máa jọ yọ ayọ̀ òmìnira orílẹ̀-èdè olómìnira tuntun ti Yorùbá tí a mọ̀ sí Democratic Republic of Yorùbá. Ìbùkún ni fún orílẹ̀-èdè mi. Orílẹ̀-èdè olómìnira tuntun ti Yorùbá tí a mọ̀ sí Democratic Republic of Yorùbá tí gbogbo àgbáyé mọ̀ sí nìyẹn. Tí a rẹ̀ ti jẹ́ nọ́mbà 55 ní gbogbo ìlú Akẹ́bùlà pápátá. A jẹ́ nọ́mbà 55. Torí tẹ́lẹ̀tẹ́lẹ̀ mo rò pé nọ́mbà 54 ní gbogbo
akèlè akẹ́bùlà tó wà gbogbo tó wà nílẹ̀ aláwọ̀ dúdú tí a mọ̀ sí akẹ́bùlà ń bí 54 ni wọ́n ìyẹn mẹ́rìnléláàádọ́ta ni bẹ́ẹ̀ ni ṣùgbọ́n sìn àti wá da márùndínlọ́gọ́ta ní gbogbo akẹ́bùlà. Ìdí nìyẹn tí Ibrahim Traoré fi ń sọ tó fi ń sọ sí gbogbo àgbáyé wípé àwa tí a jẹ́ akẹ́bùlà yìí pé kò sí ẹlẹgbẹ́ wa, pé kò sí ìdí kan pàtàkì tí ó yẹ kí a lọ máa ṣe yẹsà àbí ká lọ máa kúnlẹ̀ fún àwọn aláwọ̀ ẹlẹ́dẹ̀ gẹ́gẹ́ bí bàbá mi ankọ̀sì ìlẹ̀ ṣe máa ń pè wọ́n. Àwọn aláwọ̀ ẹlẹ́dẹ̀ a gbọ́dọ̀ láti forí balẹ̀ fún wọn láéláé, kò jọ. Ìdí nìyẹn tó fi bèrè lọ́wọ́ wọn tó sọ fún wọn pé àtọ́dé tó di pé bóyá ẹ̀yin ẹlẹ́kùn déédéé wá, àwọn ìrankíran ẹ̀kùn déédéé wá, ẹ̀dẹ̀bẹ̀ sí ń jẹ gàba lórí, ẹ̀dẹ̀bẹ̀ sí ń kó wa lẹ́rú, ẹ̀dẹ̀bẹ̀ sí ń ṣe bó ṣe wù yín, kò yé wa. Àwọn ọmọ àmọ́ ìdí tẹ́ fi ṣe bẹ́ẹ̀. Ó dà pé àwọn bàbá wa kan ń pè wá sórí ètò báyìí. Bàbá wa mo kí yín, a wà lórí ètò bàbá mi. Ẹ bá wa ẹ kí gbogbo ilé. Bàbá mi kí gbogbo ilé o. Ṣé ń gbọ́ wa? Hello sir. Wọ́n dẹ̀ ti wọlé o. Ẹ ti wọlé bàbá. So ìdí nìyẹn ta fi ń wò ó tó bá yẹ pé lóòótọ́ àti lódodo wípé bí màmá ṣe ń bá wa sọ tí gbogbo á dẹ̀ gbàgbọ́ bẹ̀, ta nígbàgbọ́ sí gbogbo àwọn ọ̀rọ̀ tí màmá ń bá wa sọ, ọ̀rọ̀ ìṣítí ni o, ọ̀rọ̀ tí àwọn bàbá ńlá wa ò mọ̀. Ṣẹ́gun màmá gbà tó dé ibìkan gbé màmá sọ, màmá ní pé ó ní àwọn arábìnrin ti dè wá, ó láò tẹ̀ mọ̀ rárá, oyè ò tiẹ̀ yé wa. Màmá ló yé ò tiẹ̀ yé wa rárá ni, kò sẹ́ni tó mọ̀. Ṣé ẹ mọ̀ pé ibi tí wọ́n ti dè wá yẹn kọjá bẹ́ẹ̀, ó lágbára. Kò sí ẹni tó lè tú wa bí màmá ṣe sọ, kò sí ẹni tó lè ṣe iṣẹ́ yìí bí kò ṣe Ọlọ́run Olódùmarè. Ìdí nìyẹn tá a sọ pé lẹ́yìn Olúwa Olódùmarè, Yorùbá ni àkọ́kọ́. Yorùbá ni àkọ́kọ́ o, torí pé kò sẹ́ni tó lè. Ìdí nìyẹn tó lọ fún wa gbé màmá yìí dìde. Lọ́lá jùlọ mo dúpẹ́ Ọlọ́run tí a bọ́lá pé ó yá màmá dìde kó lọ tú àwọn èèyàn ẹ kúrò nídè tó gẹ́, torí pé àkókò tó, àkókò ìtúsílẹ̀ ti dé, àkókò dáǹdé ti dé, àkókò ìtúsílẹ̀ ti dé. Ó dé o, àkókò ìtúsílẹ̀ wa ti dé o, ó dé o, Sátánì á lọ mọ́ ọ lọ́wọ́. Ó dé o, àkókò ìtúsílẹ̀ wa ti dé o, ó dé o, Sátánì á lọ mọ́ ọ lọ́wọ́. Gbogbo àwọn ọmọdé RYP àti ṣeré lọ́pọ̀lọpọ̀, ẹ jẹ́ ká máa gbàjó, ká máa jó, ká máa yọ̀. Ayọ̀ wa ti dé, ìròyìn ayọ̀ wa náà ti dé tán. Ohun tó lọ ń ṣe nínú ayé wa kò ṣeé fẹnu sọ. Ogun èyí tí màmá dojú kọ, pàápàá jùlọ àwọn ọmọdé RYP tá a dúró tán, tá a dojú kọ kì í ṣe kéré o. Tó bá di ọjọ́ 9 báyìí nínú oṣù yìí, nínú ọ̀sẹ̀ tá a wà yìí, wọ́n máa ṣe kí ni o, wọ́n máa gbé àwọn akọni wa yẹn, wọ́n máa kó wọn wá sí ilé ẹjọ́. Èyí tí mo nígbàgbọ́ wípé àwọn náà wọ́n máa rí ìdáláre láṣẹ Èdùmàrè. Bẹ́ẹ̀ náà ṣe ìdáláre gbà ní ọdún 18th of March, ọjọ́ 18 nínú oṣù kẹta ọdún yìí, tí mo rí ìdáláre gbà, tí mo rí ìtúsílẹ̀ mi gbà, tí mo lè rí ìdáǹdè mi gbà, tí mo rí òmìnira gbà. Bẹ́ẹ̀ náà ni mo nígbàgbọ́ wípé àwọn akọni wa náà máa rí òmìnira wọn gbà. Olúwa máa tú wọn sílẹ̀ lọ, á máa sọ wọn di òmìnira. Gbogbo wọn pátá ló máa gbà sílẹ̀ wọn láṣẹ Èdùmàrè. Mo wá kí gbogbo wọn pátápátá ẹkú dúró ṣinṣin. Gbogbo ẹni tẹ́ ń bá wá láì, tẹ́ ń bá wá lọ, tẹ́ ń bá wá ṣíẹ̀, tẹ́ ń bá wá tọ́pọ̀, ẹ ṣé mo dúpẹ́ o. Onímọ̀ṣẹ́ onímọ̀ya o, ẹ ṣé o mo dúpẹ́. Ẹ má bá wa ṣe, má bá wa subscribe. Gbogbo ẹni tí subscribe wa, ẹ ṣé mo dúpẹ́. Gbogbo yín pátápátá, ọwọ́ tẹ́ fi ń fún àfi àyè àtẹ̀jíṣẹ́ ránṣẹ́, tẹ́ fi ń ṣe gbogbo, tẹ́ fi ń tẹ̀, tẹ́ fi gbogbo
gbogbo yín pápá ọwọ́ ẹ̀kan àkàndò onímọ̀wọ́ yín ò láṣẹ ẹ̀ máa fọwọ́ ẹ̀ ṣe rere láyé ẹ̀ máa fọwọ́ ẹ̀ ṣe ohun rere ẹ̀ máa fi gbé ohun rere ṣe láṣẹ ẹ̀dùn lórílẹ̀‐èdè olómìnira tó ata ti Yorùbá yìí ìtọ́lọ́run ti gbà fún wa tán yìí a dẹ̀ mọ̀ pé àwa táwa ńlẹ̀ Yorùbá ń bí a máa gbàgbà yọrí àdúrà ni láti rí pé gbogbo ẹ̀yin tẹ́ wà ní òkè òkun gbogbo yín pátá ẹjọ́ ọmọ JRYP tẹ́dúró ṣinṣin ní ìrìnàjò yìí gbogbo ilẹ̀ máa dé síbi láàtà àlàáfíà àti gbàgbà yọrí àdúrà fún yín o à ń retí yín a dẹ̀ ń gbáradì ẹ máa dé bá wa láàtà àlàáfíà gbogbo alá máa jọ yọ ayọ̀ mìíràn láìpẹ́ láàjìnà ẹ ṣé mo dúpẹ́ ẹ jẹ́ ká tún gbọ́ ọ̀rọ̀ bàbá tó bá wa sọ̀rọ̀ yìí. tó jẹ́ ọmọ Yorùbá. If you're Yoruba indigene, mo fẹ́ bá yín sọ̀rọ̀. I want to talk to you all. mo lè fẹ́ kẹ́ gbọ́ ọ̀rọ̀ tí ń bá yín And I sọ̀rọ̀. want you to listen and accept what I'm about to say. wọn náà ti bà abúlé yín wọ́n ti gbà á tán. I said they are already usurping you from your villages all over Yoruba State. ní Ogun State. In Ogun State, Ọ̀ṣun State. Osun State, Ondo State. Ondo State, Anambra State. even Anambra gbogbo State, àwọn ilẹ̀ Ìgbò wọ̀nyẹn. even the Igbo lands as well. àwọn wọ̀nyí ti wọ̀. People are already entering those places. tí wọ́n dẹ̀ ti gba gbogbo ẹ̀. And they're already overtaking you people in your various states. èyí tá à ń sọ yìí What we sí. are saying right now, kì í ṣe ọ̀rọ̀ ẹ̀sìn o. this is not about religion. Christian. Whether you're a Christian Muslim. or you're a Muslim, àwa tá jẹ́ ọmọ Yorùbá. and we are Yoruba traditional worshippers, àsìkò tá a gbọ́dọ̀ kó ẹ̀sìn wa papọ̀ nìyí. this is time we must band together láti jà fún àwọn ilẹ̀ bàbá wa. to fight for our father's land so that they don't overtake us in it. ẹ má jẹ́ kó fi ẹ̀sìn gba ilẹ̀ wa o. Don't let them use religion take over our land. gbogbo abúlé tó ń gbà lóńdó state yẹn. All those villages they've taken over in Ondo State, wọ́n pa Muslim wọ́n pa Christian. when they wanted to kill, they killed Christian and Muslim alike. ilẹ̀ náà jà fún kì í ṣe ẹ̀sìn. They are fighting for the land, they are not fighting for religion. ẹ̀sìn náà kàn gbá wọlé o. They are just coming through the lens of so mo religion. sọ fún yín ọmọ Yorùbá. But I'm telling you all Yoruba Ẹ múra o. people, please be prepared. gbogbo ọmọ Nàìjíríà. Nigerians at ẹ large, múra dáadáa. please be well wọ́n prepared má bàa gba ilẹ̀ yín so o. that they don't take you away from your father's wọ́n wá pé land. gbogbo àwọn lọ́balọ́ba. And calling onto the royalities in Yoruba Ọọ̀ni land. of Ifẹ̀. Your new Obife, the Imperial Majesty. kábíyèsí kádé pẹ́ lórí rẹ̀. Kábíyèsí, we greet you, sir. ẹ dá sí o. Please talk about this. Aláàfin tuntun tó ṣẹ̀ jẹ ẹ dá sí The o. new Alaafin, please talk ẹ̀yin about ọba this. Ondo All ẹ dá sí o. the kings in Ondo State, ẹ̀yin ọba Ọ̀ṣun Ọ̀yọ́ Lagos State ẹ dá the sí kings o. in Lagos, Oyo, Osun, please talk about this. tókùn yẹn bá wọlé tán Because when the war overwhelms us, apá ò ní ká o. we will not be able to do anything about it. èmi mo rẹ́ẹ̀dì ogun. Personally, I'm ready for mo war. sọ fún ìjọ kìnnìún àná mo ní kẹ́ ẹ dira. I told you the last time that you should fortify àwọn yourself. kan sọ pé báwo ni pásítọ̀ máa lọ pé Some èèyàn people dira. were saying, why will a pastor utter that kind of statement? ẹ lọ dira o. Please go and fortify tó yourself. bá yá màá gbé báìbù mi sílẹ̀. Because when war comes, I will drop my Bible. màá jà fún ìlú bàbá mi. I will go and fight for my father's tó pé land. ìgbà wo ni kírísítẹ́nì dé Nàìjíríà. When did Christianity come into Nigeria? 1842 It came in 1842. ló ṣẹ̀ dé That Nàìjíríà. was when it came in. ẹni àkọ́kọ́ tó máa kó báìbù jọ. And the first person to compile the Bible, Williams lorúkọ ẹ̀. his name is Williams. wọ́n pa ní on the 6th They killed him on the 6th, 1536. 1536. wọ́n dáná sun. They burnt him. He was ẹ tún pé lynched. báìbù tá à ń kà yìí. The person that compiled the Bible for so us. ẹ má jẹ́ àfi ẹ̀sìn bọ inú afẹ́jà fúnlẹ̀ bàbá So wọn. don't let us put religion into our culture or for fight for our father's màá land. dira. I will fortify màá myself síwájú ogun. and I'll be a leader. wọ́n tó lè dira fún ènìyàn. And if you can fortify people, máa bọ̀. fortify a them. máa dira a máa jagun náà. We will fight that war. màá gbé báìbù sílẹ̀. I will drop my Bible nítorí ilẹ̀ bàbá mi. because of my father's land. Ṣé Bíbélì sọ. Because the Bible says it. Hébérù 6 verse 1. Hebrews 6 verse ó ní 1. ká fi ẹ̀kọ́ Kristi tì It says, náà. set aside the teachings of ká ṣe Christ pípé. and let us do what is ẹjẹ́ complete. àkọ́kọ́ fi ti Kristi tì We náà. will now put it ká aside. lọ jà fúnlẹ̀ bàbá wa. Let's fight for our father's ká land. máa sọ pé kí Jésù ràn wá lọ́wọ́. And we tell Jesus to help us. kó ràn wá lọ́wọ́. To help us in the war for our father's land. ohun tá a máa ṣe nìyẹn o. That's what we are going to do. nígbà tó mú Jésù Kristi. When Jesus was caught, ọmọlẹ́yìn ẹ̀kọ́ fa ìdáyọ. a disciple drew out his sword. à ń pè ní Pétérù. His name is Peter. ó bẹ́ etí ẹnìkan sílẹ̀. He cut off the ear of one of the soldiers. ó bẹ́ etí ẹ̀ He sílẹ̀. cut off the ear of one of the Jésù ní soldiers. rárá. Jesus said, kí no, a ti idà rẹ̀ bọnú àkọ̀. keep your sword back in the shirt. Jésù ní tó bá yá o. That when the time comes, ẹni tó ní aṣọ kó lọ tà á. if you have a cloth, go and sell it. ẹ tó ní bàtà kó lọ tà á. When the time comes, if you have sandal, you'll be ẹ selling lọ it. sí Luke 22. Go to Luke 22. so ẹ má filẹ̀ bàbá yìí. And the land of your Christian sọ father. pé kí n má jà fún bàbá mi. Christianity
right. má wòran ọwọ́ ọmọ Yorùbá. So if they are Yoruba indigenous, don't just fold your hands. Don't let them take over our father's land from us. Ọlọ́run á fún wa ṣe o. God will help us. Alálẹ̀ bàbá wa Our ancestors á fún wa ṣe o. would help us. Jésù mo gbàdúrà. Ohun tí mo kàn fẹ́ sọ lórí ọ̀rọ̀ tí bàbá yìí sọ tán yìí pé lóòótọ́ àti lódodo ní ibìkan ní Kwara State ọba ńlá nílùú ọlọ́ba ńlá Ọ̀yọ́ ọlọ́ba ńlá àtijọ́ èyí tí a mọ̀ sí Ìlọrin àbí àwọn ibìkan bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ṣá ẹ mọ̀ pé àwọn agbésùnmọ̀mí yẹn wọ́n ti gba àwọn ibìkan bẹ́ẹ̀ yẹn wọ́n ti lé wọn dànù lọ́wọ́lọ́wọ́ bá ti ń bá yín sọ̀rọ̀ ẹ̀ wọ́n dẹ̀ ti gbàjọba ń bẹ̀ wọ́n fẹ́ bẹ̀rẹ̀ ìjọba wọn ṣe ń bẹ̀ lọ́wọ́lọ́wọ́ sí ìyẹn bẹ́ẹ̀ ṣé wàá rí tí bàbá ìsọ yìí tó wá ń pe àwọn aláyébàjẹ́ ọba àlè tó sọ pé nǹkan jẹ́ ọ̀nì kò sí tó ń jẹ ìdòwò tó jọmọ́ o ṣẹbẹ́ rí mọ̀ ń ṣe báyìí pé lára wọn èyí tó sọ pé Olúbàdàn yẹn náà ṣẹgbọ́n tí wọ́n ló ti lọ darapọ̀ mọ́ àwọn baba ńlá ẹ̀ òun náà ti bá tiẹ̀ lọ ti lọ sin ó ti wàjà báyìí àwọn yẹn wọ́n ti ó ti rí wàlẹ̀ àṣà kí la fẹ́ fàyọ ni pé ṣe rí gbogbo àwọn tí ọba tí bàbá yìí wá ń pè yẹn wọn kì í jọba ẹ lọ gbọ́rọ̀ màmá dáadáa ẹ lọ gbọ́rọ̀ màmá dáadáa fún òun jọba torí pé àwọn tí wọn ò fẹ́ ni fúnre ni wọn ò fẹ́ ni fúnre àwọn gangan ló gbìbọ̀dè gbogbo ìyà tá à ń jẹ lẹ́ni àwọn ló gbìbọ̀dè ẹ̀ sí wa lára o àwọn gangan ló kó ìyà bá wa o so àwọn sí ọba àwọn fúnra wọn gan tó bá pe àwọn lọ́ba ó yẹ kó mọ̀ wípé wọn ò ń ṣọba torí pé aláyé bàjẹ́ pátápátá gbà ní wọn tó dẹ̀ tí wọ́n ń dárúkọ pọ̀ ọmọ Nàìjíríà kò sí tó ń jẹ́ Nàìjíríà ẹ jọ̀ọ́ ẹ bá wa pín kó dọ̀dọ̀ bàbá ẹ̀ tó bá mọ̀ bàbá ẹ̀ bá wa pín kó dọ̀dọ̀ ẹ̀ àtàwọn tí wọ́n jẹ́ ọmọ ìjọ ẹ̀ wọ́n bá pín dọ̀dọ̀ pé kò sí tó ń jẹ́ Nàìjíríà ohun tó ń dùn mí ní gbogbo ẹ̀ gbogbo nìyẹn awúrúju àwọn amúnisìn ní o lórí arrangement ní ìlú is an illusion is no nation kò ń ṣe orílẹ̀-èdè kò dé lè jẹ́ orílẹ̀-èdè láéláé torí pé èdè náà fi mọ orílẹ̀-èdè tó náà kọ́ ìwọ tó bá sì wà lórí social media tó wà lórí Nàìjíríà ló máa sọ fún wọn bẹ́ẹ̀ wípé Nàìjíríà ò kì í ṣe orílẹ̀-èdè o awúrúju àwọn amúnisìn ní o bẹ́ẹ̀ ni kò máa sọ orí gbogbo yín náà o lórí YouTube o tẹ́ ẹ̀ sì ń pariwo Nàìjíríà tẹ́ bá ti sọ̀rọ̀ tán o tẹ́ bá sọ pé Yorùbá lọ máa múra ọba fẹ́ jagun ogun ti fẹ́ wọ̀lú orí kìnìkan ẹ̀ sọ̀rọ̀ àṣà àti ṣe gbogbo ẹ̀ sọ̀rọ̀ àgbà lẹ́yìn rẹ̀yìn nǹkan tẹ́ máa ń sọ kò ju pé kẹ́ máa dárúkọ Nàìjíríà kẹ́ máa dárúkọ agbègbèrin bàbá yín kẹ́ máa tó lára yín ẹ̀ tí wọ́n máa fẹnu máa bá ọ̀jẹ̀lú àwọn ọ̀jẹ̀lú wọ̀nyẹn tó máa ṣiṣẹ́ fún bàbá agbègbèrin ní 2027 gbogbo tó ń lọ ní 2027 mọ̀lá mọ̀ ń tọ́lá máa bí ń sọ̀rọ̀ 2027 ṣẹ́rí pé orí yín ti dàrú báwo ni àwọn tó fi ṣe ń ti kú àwọn tó fi ṣe wọ́n ti kú wá pátá wà lórí eléyìí láti ẹjọ́ yìí bẹ́ẹ̀ lè máa dárúkọ wọn ẹ máa dárúkọ Òbí kẹ máa dárúkọ Àtíkù kẹ máa dárúkọ àwọn tó yẹ pé wọ́n ti wà ń bẹ̀ ọmọ 34 years ló máa jáde Ibrahim Traoré Ọlọ́run máa gbé dìde ní Burkina Faso tó ń ṣe bẹ́ẹ̀ ní lọ́wọ́lọ́wọ́ tó almost 3 years báyìí lọ́wọ́ nǹkan tó ti dá ṣe ń bẹ̀ yẹn tí wọ́n sọ pé orí yín kọ nǹkan rere ni tí wọ́n sọ pé orí yín kọ ọkọ̀ rere ni tí wọ́n sọ pé ẹ̀lẹ́ ọmọ àwọn amúnisìn ti lé àwọn amúnisìn ti lé yẹn gangan òde tẹ́ máa ṣe fùkẹ́kẹ́ pé àwọn tẹ́ fẹ́
ṣé wọ́n dìbò nílẹ̀ ṣé wọ́n dìbò ní ìbò kan tẹ́ǹtì ni Nàìjíríà ò kì í ṣorílẹ̀-èdè ètò àwùjọ àwọn amúnisìn ni wọ́n bá tẹ̀ fẹ́ dìbò gan ó yẹ kẹ́ mọ̀ pé látòkè lọ́hùn náà máa ti ń yanra wọn wá ṣé gbogbo ẹlẹ́ ti gbọ́ lẹ́nu màmá ń sìn òun ló ń dun màmá yìí tí màmá fi ń sọ̀rọ̀ wípé Nàìjíríà ò kì í ṣorílẹ̀-èdè ok ẹ jẹ́ ká gbọ́rin ẹ mọ̀ pé Nàìjíríà ò kì í ṣorílẹ̀-èdè ẹ máa gbọ́. Democratic Republic of the Yoruba is a nation. For we the indigenous Yoruba people are of common descent. History, culture, language, and we live on our ancestral land. The colonial illusion scheme called Nigeria is not a nation. It has no right to encroach on indigenous Yoruba people's sovereign ancestral land. The colonial illusion scheme called Nigeria acts of terrorism and encroachment on indigenous Yoruba people's ancestral sovereign land, known as the Democratic Republic of the Yoruba, are major crimes against the rights of indigenous peoples. Nigeria is not a nation and can never be a nation. Nigeria is the colonial illusion scheme, brainwashing arrangement, packaged as a nation. Democratic Republic of the Yoruba is not part of colonial illusion scheme called Nigeria. Democratic Republic of the Yoruba is not part of colonial illusion scheme called Nigeria. The indigenous Yoruba people are indigenous people, recognized internationally as sovereign people. We exercise our rights to be free and independent by God's grace, therefore. The colonial illusion scheme called Nigeria and the encroachment on Democratic Republic of the Yoruba ancestral land now. The colonial illusion scheme called Nigeria stop the encroachment on our land now. This a sovereign land belong to indigenous Yoruba people of Democratic Republic of the Yoruba. Indigenous Yoruba people of Democratic Republic of the Yoruba. Indigenous sovereign rights are non-negotiable. The colonial illusion scheme called Nigeria stop the encroachment on our land now. This sovereign land belongs to indigenous Yoruba people of the Democratic Republic of the Yoruba. Indigenous sovereign rights are non-negotiable. The colonial illusion scheme called Nigeria, remove yourself from our ancestral land now. By the amazing grace of God Almighty, indigenous Yoruba people will possess and occupy all of our official possessions in the year 2025. Nigeria is not a nation and can never be a nation. Nigeria is the colonial illusion scheme, brainwashing arrangement, packaged as a nation. Democratic Republic of the Yoruba is not part of colonial illusion scheme called Nigeria. Democratic Republic of the Yoruba is not part of colonial illusion scheme called Nigeria. Nigeria is not a nation and can never be a nation. Nigeria is the colonial illusion scheme, brainwashing arrangement, packaged as a nation. Democratic Republic of the Yoruba is not part of colonial illusion scheme called Nigeria. Democratic Republic of the Yoruba is not part of colonial illusion scheme called Nigeria. Ti di Yorùbá tọ̀sù ẹ̀ má bá ṣe má bá láìpẹ́ tó Nàìjíríà kì í ṣe orílẹ̀-èdè kò dẹ̀ lè jẹ́ orílẹ̀-èdè láéláé títí ayé àpòpọ̀ ẹ̀ awúrúju àwọn amúnisìn ni gbogbo ẹ̀yin tẹ̀ ń ṣe oríkórí tẹ̀ máa ń dárúkọ Nàìjíríà yẹn ó dàbẹ́ ni pé orí yín ti ń gbálẹ̀ orí yín ó ń gbálẹ̀ a ti pariwo tó ó yẹ kẹ́ ẹ̀ lè máa gbọ́ wa kẹ́ ẹ̀ máa jókòó ẹ̀ máa mọ̀ tán ṣe tó ti kẹ́ máa mọ̀ tán ẹ wo bí tí àwọn amúnisìn bá yẹn ń jẹ́ dé ẹ jẹ́ kí n tó fi nǹkan yìí ẹ máa gbọ́ o ibi táwọn amúnisìn bá yẹn ń jẹ́ dé ẹ máa gbọ́ o gbogbo ẹ̀yin tẹ́ lọ ń gba abẹ́rẹ́ àjẹsára tẹ́ ń sọ pé ẹ fẹ́ lọ sí ilé ìwòsàn tẹ́ ẹ ṣọ́ra fún ilé ìwòsàn lọ tí ẹ pé ó yẹ kẹ́ máa ewu àti egbò àkọ́tọ́ fi ṣe òun ni ká kó yẹ gbogbo akáṣe kí ni ò ká gbárùkù tì nǹkan bàbá ńlá wa tó ti ń lò fún wa tẹ́lẹ̀ èyí tí gbogbo àtàfi tó tàfi tọ́ra fi jí pépé òun ní ká máa lò ẹ wá wọ bọ́bí tán tí brigade báyé jẹ́ dé brigade tó pọ̀ òun ló tó yẹ pé kò kàwé o drop out ni o òun rèé o òun ló fún àwọn adarí lówó àwọn adarí tẹ̀ ń pọ́n kúrò pé àwọn èèyàn jẹ́ pé òbí wọn tó ń jẹ́ pé àwọn ẹ̀ ò fẹ́ lọ dáná ò fẹ́ da president ò fẹ́
gbogbo wọn ohun tó ń wá lọ síbẹ̀ nìyẹn màmá ti sọ fún wọn òun náà làwọn overrated àtàwọn àwọn kí náà kókó ẹ̀ àwọn overrated àti bàbá dúdú ìbọn kà òun náà làwọn náà ń ṣe ti rí mẹ́ẹ̀ òun ni oró jùkùjùkùjùkù òun náà lòun náà ń ṣe èyí tẹ́ pé ìtú tó parí jẹ́ mẹ́ta ó lòun lágbẹnusọ fún overrated ìgbà tó máa yá lórúkọ overrated ó ti gba bóyá 1.8 million ló ti gbà tó ti já lọ tó ń sọ pé àwọn kan ní YZM àwọn yahoo àwọn ẹgbẹ́ àwọn yahoo wọ̀nyẹn èyí tó bẹ̀rẹ̀ tẹ́ pé wọ́n wá ń sọ pé àwọn kọ́ máa ti máa dáwó wọ́n máa dáwó fún YZM pé àwọn fẹ́ ṣe mega rally so bàbá wọn tí wọ́n bàbá dúdú dìbọn kà ìyẹn náà ẹ wá wò ó kò sí tó lè ṣe mọ́ kò sí tó lè sọ mọ́ torí pé wọ́n fi ojú àgbà wò wípé kí ló fẹ́ jẹ kí ló fẹ́ mu so gbogbo àwọn ẹ̀sùn tán fi kàn wípé bàbá yìí kí ló dé tó fi ń ṣe gbogbo wọn yẹn pátápátá àṣírí wọn ń tú wọn ṣà ń ṣẹ̀sí ni ṣẹ́rí báyìí wọ́n ń ṣẹ̀sí wọ́n tẹ̀sùn ọ̀nì ẹ̀ gbogbo ẹ̀ wọ́n já lulẹ̀ ni wọ́n kàn lulẹ̀ ṣá ni wọ́n lulẹ̀ ni torí pé ọlọ́run ò lọ́wọ́ sí òyìn àjò wọn so ọlọ́run dẹ̀ ti ṣe kí ló ti pe màmá tí wọ́n níṣẹ́ wọ́n dẹ̀ ń gbé blueprint wọn ń gbé lọ́wọ́ èèyàn ẹni méjì láéláé the best blueprint yẹn wọ́n ń gbé màmá ti wá pariwo káàkiri gbogbo àgbáyé ìdí nìyẹn tí ariwo yẹn fi dé etí ìgbìmọ̀jọ àgbáyé tó ń wá sọ pé ojúlówó gẹ́gẹ́ bí ẹ̀tọ́ wa ojúlówó ọmọ bíbí ìbílẹ̀ Yorùbá àwọn jẹ́ gíní o nínú ọdún yìí o kò kọjá bí yìí làwọn máa rí pé ó wá sí ìmúṣẹ gbogbo àwa táwa jẹ́ ojúlówó bíbí ọmọ ìbílẹ̀ Yorùbá yìí àti sórí lọ́pọ̀lọpọ̀ ẹ̀tọ́ wa ní orírun wa ìbòhùn gbẹgbẹ tó ń kọ lórí nísìnyí ẹ̀tọ́ wa ní orírun wa níbi tí wọ́n ti wù wá jáde gangan òun ni gẹ́gẹ́ bí ẹ̀tọ́ wa ni so àwa alẹ́tọ̀ sí gbogbo nǹkan tó jà lù wọ́n ní ilé wa àwa alẹ́tọ̀ òdì nìyẹn tí Ibrahim Traore náà fi ń pa onílùú ẹ̀ lọ́hùn ibi àgbà tí ṣe rí pé nígbà tó ń pariwo òun Niger àti Burkina Faso Niger Mali òun náà jọ parapọ̀ wọ́n làwọn ò bá wọn ṣe ẹgbẹ́kẹ́gbẹ́ mọ́ ìyẹn ẹgbẹ́ ECOWAS wọ́n làwọn bá wọn ṣe mọ́ ìdí nìyẹn gbà tó mọ̀ pé bóyá president wọ́n sọ pé ẹ̀ṣẹ̀ gba ìṣàkóso ìjọba ló wọ́n sọ fún Ibrahim Traore pé kó lọ ṣe kíni kó lọ step down pé tó bá step down pé nǹkan míì á wọ̀ ṣùgbọ́n Ibrahim Traore tí ó ti dá lóhùn sí wípé ó ti wọ́n nìyẹn wípé kó dẹ̀yìn lẹ́yìn wọn ò pé àwọn ò ní kankan ṣe pẹ̀lú wọn tó jẹ́ dandan pé kí wọ́n ṣe ẹgbẹ́kẹ́gbẹ́ kò àwọn ò ṣe torí pé wọ́n ti mọ̀ pé ọmọkùnrin yìí Ọlọ́run ti lò gẹ́gẹ́ bí Ọlọ́run ṣe lo màmá yìí fún wa ọlọ́lá jùlọ mo dúpẹ́ Ọlọ́run ṣe ń lò fún wa lọ́wọ́lọ́wọ́ nílẹ̀ Yorùbá Ọlọ́run ṣe ń lo Ibrahim Traore lọ́run so àṣírí yẹn tó ti mọ̀ pa àwọn tó máa ti mọ̀ kán ti mọ̀ àṣírí wọn yẹn àwọn ló máa ń ṣẹ̀mọ̀ àwọn náà máa ń bí ní wọn gan láti rí pé wọ́n gbé wọn wálẹ̀ so kò dẹ̀ sí àwọn tó wà lẹ́yìn ẹ̀ ju àwọn tó yẹ àwọn agbègbèrìn bàbá àwọn agbègbèrìn bí ó wà lára àwọn tó yẹ wọ́n bìlì pé òun ni wọ́n pọ́n bìlì pé Nàìjíríà ní ìlú kan tó pàtàkì ara ẹ̀ ní ìgbìmọ̀ àwọn aláwọ̀ dúdú wọ̀nyí ṣùgbọ́n gbogbo ẹ̀ wọ́n ti ń ṣẹ̀sìn báyìí àwọn fúnra wọn náà wọ́n fún ní gbèǹdéke wípé kó wò ó ìjọjúmọ́ náà pààyàn nílùú ẹ̀ ó dẹ̀ tó wá wíyá ó tún kó àwọn ọmọ ogun ó kó wọn lọ sí bóyá Gambia ni ìmọ̀ kan tó ní kó lọ ṣe ní Gambia àwọn pé àwọn ń pààyàn nílùú ẹ̀ wọ́n kó àwọn ọmọ ogun ọmọ oṣù ọ̀dẹ̀lú kan lọ kó wọn pé kán dojú ìjà kọ gbogbo àwọn agbésùmọ̀mí tó ń pààyàn bí tó ń pààyàn bẹ́ẹ̀ ní pẹran òkú wọn lọ sí Gambia ṣẹ̀ṣì rí bẹ́ẹ̀ ṣe rí pé ìyọjú náà nìyẹn tó ń bá wá pa àwọn yẹn tó ń pa wọn dànù báyìí á tún wéèsì àwọn ẹlẹ́ni dànù so gbogbo àwọn iṣẹ́ bí wọn yẹn nìyẹn so ẹ̀yin tẹ́ ń pariwo Nàìjíríà tẹ́ ṣe ń pariwo ẹ̀ tẹ́ ń pariwo lórí YouTube ẹ jẹ́ kó rí yín ó pé ẹ jẹ́ tètè ẹ lọ sọ jíkẹjí lójú orin yín òtún tó ń jẹ́ Nàìjíríà awúrúju ni apẹ́ta ti sọ fún yín ẹ jí lójú orin yín o òun náà tún sọ fún báyìí pé èdè yín tán gbà lọ́wọ́ yín wọ́n ní kẹ́ máa ṣe kíni o kẹ́ máa sin èdè yín tẹ́ bá lọ gbàgbé èdè tó èdè yẹn òun náà fẹ́ kẹ́ gbàgbé kán bá lè fún yín sínú òṣì ni o àdáhùn ṣe gbogbo ẹlẹ́tí bọ́lẹ̀ náà máa ń sìn náà ni wọ́n bá sọ̀rọ̀ sí pé òṣì yẹn náà fẹ́ fi máa bá wa jà òṣì náà wọ́n láwọn fẹ́ àwọn ò ní gbà kẹ́ gbérí kan tó sọ yẹn wọ́n láwọn ò ní gbà pé kẹ́ gbérí wọ́n torí pé bí táwọn fi ń sìn yẹn wọn ò ní gbà ìdí nìyẹn gbà tá bàbá wa
bàbá Moshood Kashimawo Abiola MK tó gba lákòókò yẹn táwọn náà fẹ́ gbé ìgbésẹ̀ láti pé wọ́n juwọ́ sí òṣì àtìṣẹ́ pé òṣì àtìṣẹ́ di ohun tó máa gbàgbé títí láéláé nínú ohun tí àti ẹ̀gbọ́dọ̀ rí mọ́. Àkókò yẹn jẹ́rìí pé wọ́n pète pèrò wọ́n pàdé àpapọ̀ mọ́ àwọn amúnisìn tí lé bí wọ́n ṣe pa bàbá ẹ̀ nìyẹn o tó wọ́n sì jẹ́ kó débẹ̀ nìyẹn o. Tí wọ́n fẹ́ káwọn èèyàn kúrò nínú òṣì àtìṣẹ́ iṣẹ́ yẹn fẹ́ máa bá yẹn. So ìdí nìyẹn tó fi rán àwọn agbésùmọ̀mí tó fi rán wọn. Àwọn agbésùmọ̀mí tó ń rán pé kán wá dé kí ni o kán wá síbí yìí kán lè ráyè ṣiṣẹ́ ibi kán lè lé àwọn èèyàn kúrò lóko gbogbo náà lè máa gbọ́ sìn kán lè lóyè kúrò lóko kán lè wá máa kó GMO yẹn kán lè máa kó fún àwọn èèyàn kán máa kó fún wọn àtẹ́wọ́ pé adé ẹ̀tọ́ gẹ́gẹ́ bí ojúlówó ọmọ bíbí ìbílẹ̀ Yorùbá láti máa lo gbogbo nǹkan tó jẹ́ ohun ìní wa wọ́n kó gbogbo nǹkan ìní wa pátá ní wọ́n fẹ́ gbà lọ́wọ́ wa wọ́n tún lé wa kó lóko wọ́n wá lọ pàdé àpapọ̀ mọ́ àwọn ọba tí mo sọ lẹ́ẹ̀kan yẹn sọ àwọn ọmọ ẹ̀ oúnjẹ ọba tó bá ti fẹ́ wọ ìlú kan wọ́n máa ń fún àwọn ọba yẹn baálẹ̀ wọn ti fún wọn lówó tó bá ti fún wọn lówó tó bá ti wọ ọbẹ̀ ó parí nìyẹn wọ́n á sọ pé àwọn fẹ́ lo oṣù mẹ́rin ó fẹ́ lo gbogbo tó bá jẹ́ oṣù mẹ́rin náà fẹ́ lò wọ́n á sọ fún wọn pé àwọn máa wọ inú oko yẹn lọ wọ́n lè lọ máa fi màálù máa jẹ oko tẹ́ bá mú wọn sìn báyẹn wọ́n máa sọ ṣẹgbẹ́ nígbà màmá sọ lẹ́ẹ̀kan gbà tó ń sọ pé àwọn barítẹ̀ tó ń pariwo Fúlàní pé kì í jọrọ wa láwọn kì í jọrọ Fúlàní àbí àwọn Fúlàní tẹ̀ ń pariwo àwọn náà fúnra wọn ti sọ jáde wípé ṣé màálù táwọn ń dà ṣó ló bí ìbọn táwọn ń lò ní àwọn kọ́ ló bí ó ṣe ni pé ṣèbí àwọn adarí náà lóró fòórà mọ́ fún wọn gbogbo ẹ̀ náà ti sọ jáde o so àwọn adarí tẹ sọ pé ẹ níwọ̀n yẹn tẹ̀ ń pọ́nlé tẹ̀ ń pariwo pé wọ́n máa ń lọ 2027 àwọn ìyẹn nìyẹn iṣẹ́ ibi tó ń ṣe nìyẹn ìdí nìyẹn tó ń fi ń tako irú àwọn bàbá Abíọ́lá àwọn tó ń tako Thomas Sankara tó ń tako Gaddafi tó ń fi pa àwọn yẹn dànù tó wá bẹ̀rẹ̀ sí wọ́n tó bẹ̀rẹ̀ lórí Ibrahim Traoré bá so àwọn tó bá ti ṣe tiwọn lọ máa ń gbéṣẹ́ yìí lé lọ́wọ́ ẹ̀gbọ́n tí màmá ti sọ lẹ́ẹ̀kan àwọn tó bá jẹ́ tiwọn lọ máa ń gbéṣẹ́ yìí lọ́wọ́ ẹ tó bá dẹ̀ ṣe tiwọn máa pa kó tó máa ń ṣe nìyẹn so ibi tí ìyẹn ni kẹ́ máa lọ máa pariwo lórí gbogbo ibi tí YouTube tẹ̀ ṣe program ẹ lọ máa pariwo fún àwọn èèyàn wípé Nàìjíríà kì í ṣe orílẹ̀-èdè awúrúju àwọn amúnisìn ni Yorùbá rẹ̀ ti jáde kúrò lára Nàìjíríà wọ̀ sí Nàìjíríà mọ́ èdè náà fi mọ orílẹ̀-èdè ní Yorùbá Nàìjíríà kì í ṣe orílẹ̀-èdè kò dẹ̀ lè jẹ́ orílẹ̀-èdè torí pé wọn ní èdè kan tó ń sọ awúrúju àwọn amúnisìn ni àwọn tó dẹ̀ dè yín wọ́n ti tún sílẹ̀ pé kẹ́ máa lọ 100 years ni ìyẹn 100 ọdún òun ní kẹ́ máa pariwo kékeré lé àwọn gbogbo àwọn wèrè tẹ́ máa ń sọ wọ̀nyẹn kò jẹ́ nǹkan kan rárá bóyá kẹ́ bá lè máa fi máa ṣe kẹ́ máa mú èkó owó yín lórí YouTube ni o àbí kẹ́ bá lè máa ráàyè máa ṣe gbogbo àwọn kẹ́ máa ní fíwà kẹ́ máa ní sùkúrù àbáyé ìyẹn kọ́ là ń sọ ẹ lọ ṣe ẹ lọ máa sọ ẹ lọ máa pariwo fún àwọn èèyàn wípé orílẹ̀-èdè olómìnira tó ṣe Yorùbá ti jáde kúrò lára Nàìjíríà àwọn kì í ṣe Nàìjíríà mọ́ Nàìjíríà ò kì í ṣe orílẹ̀-èdè àwọn kì í kò ń ṣe orílẹ̀-èdè àwọn tó dè yín àwọn amúnisìn tó dè yín wọ́n ti tún sílẹ̀ wọ́n tẹ̀ sí kẹ́ máa bá ti ń lọ ẹ gbọ́ iṣẹ́ ibi tó ń ṣe nínú ayé yín kẹ́ bá lè gbọ́ sọ́dà ẹ lè ráyè sá fún ìwọ́n tó bóyá fẹ́ máa lọ sí ilé ìwòsàn kí ilé ìwòsàn wàá lè máa ṣọ́ ilé ìwòsàn lọ wàá lè máa ṣọ́ pé bóyá má jẹ́ kí wọ́n gba abẹ́rẹ́ àjẹsára fún àwọn ọmọ yín mọ́ kó má bàa ṣe kí ni o kó má bàa pa wọ́n sáyé kó má bàa pa wọ́n sáyé tó bá gba abẹ́rẹ́ ìwọ́n tó bá gba abẹ́rẹ́ àjẹsára ó parí nìyẹn gbọ́. Is this thing, I want to find out, is this effort by Brigade restricted to Nigeria, or are there other African countries or other parts of the world that are being affected by what they're doing? The planned genocide is restricted to Nigeria. But one has to understand, why do they need to kill the doctors? They kill the farmers because they wanted to make sure they eliminate all the seed growers in the country. So when they eliminate the seed growers, the natural seeds will never be available again. And how they did that was very simple. What they did was that they just gave 14 million cell phones to all Nigerian farmers. So they could track
those people who were being paid for seeds. Okay. So when other farmers go to them, they go to buy seeds, and then they know that this person was being paid for seeds. So he's the one selling the seeds. So they now use the GPS coordinates on these so-called electronic wallets, which are just cell phones, to target all of them and eliminate them. When you eliminate the seed, natural seed growers, there will be no other alternative to the GMO, genetically modified organisms, fruits and seeds. So they brought these seeds as improved seeds. The other farmers, they drove them into IDP camps and came to these IDP camps under the different NGOs and international agencies and presented these GMO seeds. So the farmers will now leave, they will temporarily hold their military activities in those areas, so the farmers will go and resettle. When they resettle, they start planting the GMO seeds. Once you plant the GMO seeds that first time, that first seed you get from that your maize, if you eat it, that will be the last you are going to eat. Because if you take the seed from that GMO corn and plant it, it will not grow. The gene that allows replication has been switched off. So you have to go back to the person who produced the initial seed. That is, in this case in Nigeria, it will be Monsanto. They will now use them to reproduce these seeds. Okay. So these seeds are what actually makes the agricultural produce to move on. Okay. So they are using this technique to eliminate all the natural seed growers. And then when the remaining farmers don't have any other place to get seeds than to go to them, to go to them for that. Now, where do the doctors come in? The doctors come in the fact that when they capture the food security, which they actually have done now, because most of the seed growers have been killed. Just to give you an example, between 2015 and 2018, 37,500 people, victims, were killed by Boko Haram. Okay. These were farmers. Then of these 37,500, 32,000, that's 85% were Muslims. 5,500 were Christians. And in states like Zamfara, 60% of the victims were Hausa. 40% were Fulani. So it became clear that this has nothing to do with Islamic terrorism. It has to do with elimination of all the seed growers. Now they have eliminated the seed growers. Now they're moving into the second phase of their program. Now, when the farmers go to them, we now depend exclusively on the GMOs. Okay. So we will not depend on GMOs right now. Exactly. Okay. Because without the GMOs, you cannot really get seeds, unless we are getting seeds from different African countries and some places. Some places in the south, especially southwest, and some parts of southeast, we can still get our own seeds because the Boko Haram have not really infiltrated them. But they are trying to do that. So what is happening now is that they want to move into the next phase. The next phase is whereby they will have total monopoly of the seeds. And then they will tell the farmers, you want us to give you seed? Okay, we can give you seed, but on the premise that you must tell your wife and daughters to go and donate their ovarian eggs. Yes, a conditional gift. No? Conditional gift. Food. That is, if you want food, you have to donate ovarian eggs, the eggs of women. And why do they have to do that? They have to do that because the Western countries need these ovarian eggs for cloning. Nigeria is the only country in the world and in the history of the world which has legalized collection of organs without consent. So your organ, which you own, which is your person, if you go to the hospital, they can collect that organ without your consent, because it states in the National Health Act of 2014 and 2015, actually signed in 2015, states that you can
actually collect that organ without consent. In section 48 and 51 of the National Health Act 2014 version of it actually states that you can collect that organ without consent. You can collect organ and you can collect the gametes, that is the eggs of women, without consent of the patient. That's very dangerous. That's very dangerous, but it was allowed into law. I personally led the doctor's delegation in the National Assembly hearing, at the Senate hearing, and pointed this out before Ike Ekweremadu, before Governor, the main proponent of the law, who was Ifeanyi Okowa, Senator Ifeanyi Okowa then, and then of course Ngige was also, Senator Ngige then was also present at that public hearing. I pointed this out, that you cannot do this under any law, but they overruled the public hearing, and Senator Ekweremadu, who was the person who was conducting the public hearing, did not heed to all the calls by all the people present. And what happened? They passed the law with this defect. So all the people who are waiting to harvest organs, harvest eggs, are all in Nigeria. They are setting up their different NGOs. Can you explain why there is a multiplicity of NGOs in the Northeast, where there is a conflict going on? So what I want to ask now, why is the gate focused on Nigerian doctors? Yes. Can you address that? Before he focused on Nigerian doctors because he now wants to harvest these eggs, and doctors are the people going to harvest these eggs. These are going to be in hospitals. But Nigerian doctors, he knows, because of our high moral standard, and I must say very high moral standard, our doctors will not do that, because our doctors know that if we keep on harvesting those eggs in those women 2 to 3 years later they will die. Okay. They will die of liver failure, kidney failure, infection, some other complications. So we know that that's going to happen. So we're not going to do that. And when he called us, and I must say, I was physically present when Bill Gates called us to the General Electric, who he awarded the contract to build 260 hospitals in Nigeria, so that it will be at least his hospitals that will be harvesting these organs and harvesting these eggs. So he will now take us out of the health sector. He invited the leaders in the private health sector and said, okay, look, I'm ready to offer you money to leave the healthcare sector. We told him before the executives of GE that he is mad and insane to demand such a thing. To leave medical practice? Yes, that we should leave medical practice. And then he will pay us, no matter the amount of dollars we ask for. So we said, you are mad. We are not going to do that, and to hell with you. Is that really? We told him off before the executives of, I was personally present. The lab people, the president and secretaries of the lab, National Organization of the Laboratory Scientists was there. The president and secretary of the community pharmacists was there. And we told him to his face, to his presence, because they were talking on, it was a telecom conference, and then the executives of the General Electric were there at the headquarters in Abuja. So we told him off that you cannot do that, even with all your money and all your thing, it's not going to be possible. Now, since we rejected that offer, he has moved to his second option. Okay. Eliminate, kill all these doctors, and then take over the health. And he told us they have already taken up the whole government hospitals. They bought the federal medical centers, they bought the university teaching hospitals. So what is remaining now is for us to get out of business so he can carry out. So these hospitals will become places where foreigners can get organs. It will become places where he will harvest the ovarian eggs, and it will become a killing house for ordinary Nigerians. This is why this is dangerous, and this is why this country must
not just to stop it, not just to ban GMOs, we must call for an international inquiry in which this will be brought before the courts of the Federal Republic of Nigeria and the International Criminal Court, International Court of Justice. We must bring it the same way Nuremberg trial was done during the Nazi Germany. Yeah, our security agencies aware of this thing that is playing out. Yes, we have actually written to President Bola Ahmed Tinubu. He's the chief security officer of the country. And of course, all the other agencies, both police, army, and all the also have our submission to the president. And the National Assembly has been well informed, the senators, and then the House members have been informed about this. But it will not be something that will be handled by government alone. The Nigerian people must stand out. Bill Gates wants to set up these killing houses in Nigeria called his hospitals. We know that firsthand because there is no way he can invest all this money, he can carry out all this program only for Nigerians to get better health. No, this is a killing house. Do you know that the Western countries did this for over 20 years in India and Southeast countries? The same type of thing in a way that they use the lower caste people, the black people of India. Okay. And they use them to put out, to take organs, sell organs in all across Southeast Asia. And this happened for 20 good years until a black Indian became the Minister of Health and stopped this activity a few years ago. Now we will not let that happen in this country. We must call for the arrest of Bill Gates and all his cronies in this country, all of them, all the NGOs he's using, and all the individuals that are helping him to carry out this program. The Nigerian people must take that responsibility. It's not a responsibility government alone can. The government can't. The government can. The government of Nigeria cannot do this on their own. So it will mean the Nigerian people, the Nigerian youth, because these slaughterhouses will be the first people to be targeted are the Nigerian youth. We must say no to Bill Gates totality. And he is the one manipulating the whole public. You know, immediately we started talking about this, all of a sudden the children were kidnapped. Yeah. Just to divert the attention of the people. And then portray the government as incapable of defending the Nigerian people. By the time we talked about this, all of a sudden now, there's some obscure imam is now talking about the first lady. Okay. These are all diversionary tactics. It is the same Gates. He should be brought to justice in Nigeria. We're not going to wait for America. We are going to issue the indictments in Nigeria and call him to answer it. And if he does not answer it, anywhere we see him in the federal government, we will arrest him and bring him to justice. This nonsense must stop. Because somebody is a billionaire, and so what? He's dictating vaccines, he's dictating policies, he is appointing ministers, he is carrying out food policy in Nigeria, he is carrying out health policy in Nigeria. Who is this man? What do we need to do to contain this calamity? Now, the first thing we are going to do, as a people, we ban GMOs. Anywhere you see any GMO, don't eat it, don't breathe it, if possible, get it destroyed. Any GMO that comes your way, they bring it to you for you to eat. You know that it's a GMO product, throw it away. Because you're not eating any food. Food nourishes. Toxins will only kill you. Sooner or later, you will be dead of cancer or any other thing. So why eat it? It's no food. So the thing is, you get
involved and make sure that your food is not GMO. And then we also discourage everybody around us about GMOs. We don't need them. They said, can you imagine when you say, okay, we are using it to solve the weevils, the insects you see in beans. So those weevils, you can use genetic material, method to actually protect the beans from that. Okay, wait a minute. Do you know we do that? We have been doing that for thousands of years. With 20 naira, 50 naira dry pepper. Yeah. You put it inside that bag, there will be no weevil there. So you are going to run to some genetic material where they will, when they put that genetic alteration, they will also alter the gene for reproduction. They put epicide, Monsanto epicide gene. If you eat that beans, you will sterilizes you automatically. So there is no more procreation in Nigeria. We will extinct our population. And the people are coming here to take over this land. This is the plan. And it is very discouraging that you see people who say they have attended school and they can't even make out 1 plus 1. It makes no sense. How can Bill Gates come to this country, take away our whole natural food we've used for thousands of years? Where do you get the experience that your GMO will work? Even the U.S. the Department of Agriculture is telling you GMO does not increase productivity of anything. Even there in the so-called civilized, they reject it. Yes, Britain, but Prince Charles is heading the campaign to stop GMOs in Britain. Oh, they don't know what they are doing there. Oh, the whole of Europeans, the Germans, the French, the Russians, the Italians, the Hungarians went every field of the GMO and burnt it down. The Russian president, if you actually are caught distributing GMO in Russia, you will go to 25 years imprisonment to life imprisonment. And if there is contamination of 1%, with GMO gene, that means somebody some 10 miles away planted something that is GMO, and the insect got in touch with your own plant. That's contamination of 1%. You cannot export into the European Union. You cannot export into most of the countries. So that means the GMO food can never earn you any foreign currency. Okay. So what sense does it make? Are Nigerian doctors aware of this development? Yeah, we are briefing people, through both individual, through platforms, through different methods, making sure that people realize the danger. A lot of Nigerian doctors are aware, and they are taking the necessary personal precautions, which I cannot reveal here, which is necessary for them. But more importantly, we want a more proactive way. So we inform other people. Because if people know of this and reject all the nonsensical things from Bill Gates, not one thing Bill Gates has done in this country that is useful. None. Including his involvement in the so-called prevention of this disease or that disease. Rubbish things that don't even make medical sense. So we must reject him out of this country with all his organizations for Aristotle. That is something. If this country does that, this country will never come to life. It's not possible. All these are problems, both economic. He uses the economic. He will use the World Bank. He will use the IMF to put pressure on Nigeria. The youth of Nigeria must take on the campaign to throw this guy out with all his organizations and all those people working for him in this country, throw them out of this country so that we can have some life. You see what the Malians have done. See what all the Nigerians have done. See what all the Burkina Faso people have done. This is the country also. Niger Republic today is the fourth fastest growing economy. We don't have to do any coup. We still follow our democratic process. We still follow our governance structure. But ó ti ẹ̀ dá bẹ́ẹ̀ mo kí gbogbo lé mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run
wípé gbogbo ẹ̀yin tí ẹ̀ ń pariwo Nàìjíríà lórí YouTube tẹ́ ẹ̀ ṣe ń pariwo bàbá yín agbègbèyìn tẹ́ ẹ̀ ń pariwo 2027 tẹ́ ẹ̀ ń pariwo Àtíkù tẹ́ ẹ̀ ń pariwo Obi gbogbo yín pátá ṣe ti gbọ́ sí báyìí ibi tó ń ba ayé yín jẹ́ dé ṣe ibi tó ń ba ayé yín jẹ́ dé pátápátá wọ́n ti finish yín wọ́n ti pa yín run wọ́n ti pa yín sàpá àpasáyé àpasọ̀run wọ́n ti pa yín òun rèé o nìyẹn o yẹ ti gbọ́ bẹ́ẹ̀ o ní gbogbo nǹkan tí gbogbo àgbáyé èyí tí wọ́n sọ pé wọ́n kọ̀ tí wọ́n gbà òun ni bàbá yín agbègbèrè yẹn òun ló gbà wọlé yẹn lọ́wọ́ Big Gate o Big Gate tó gbé drop out ni tó yẹ pé lẹ́yìn ọ̀rẹ́yìn bó ṣe ló ó wá ní owó yẹn wá ní owó wá ní pé ọmọ kan tó máa ṣe wá lọ jó nǹkan kan náà wá lò ṣe mọ̀ pé nígbà tí àwọn kan tí èèyàn kan ṣoṣo ló kọ́ bà gbogbo ayé yín jẹ́ fẹ́rànlì o gbogbo ẹ̀yin tẹ́ ìṣẹ́pẹ́ sí tó àwa ti kúrò Nàìjíríà àwọn àṣì Nàìjíríà àṣì láàrin mọ́ o èèyàn kan ló kọ́ bà yín jẹ́ fẹ́rànlì o ta ló kọ́ bà yín jẹ́ òní lọ Mákọ́lé ló kọ́ bà yín jẹ́ fẹ́rànlì èèyàn kan tó wá ń sìn yín lára èèyàn kan tó wá ń sìn yín ẹ̀wù tó ń pa báyìí ló ní òun Big Gate torí pé olówó òun náà wọ́n wá tó ràn wá pé òkè ó yá lọ máa gba gbogbo nǹkan ẹ̀yà ara àwọn ọmọ yìí kọ́ lọ máa gbà tó bá wá yá tó bá wá gba gbogbo ẹ̀yà ara ẹ̀ tó ń gbà tán bóyá ẹni ẹ̀ lè lọ́dún 3 láyé bóyá ó dé kó tó di pé ó kú gbogbo wọ́n ní gbogbo ó ti fi owó ra gbogbo àwọn ẹ̀yà ara ẹ̀ ó ti fowó rà pátápátá ṣé mo kí màmá sọ̀rọ̀ kan sí màmá bá wọn sọ̀rọ̀ màmá ní pé ó ní wọ́n sọ pé wọ́n láti fi wá sílẹ̀ pé bóun ṣe fi wá sílẹ̀ bẹ́ẹ̀ la ṣe máa wà pé bóun ṣe bẹ́ẹ̀ ló ṣe fẹ́ kó ń bá wa ṣé tó bá wá sọ pé òun wá tóun fẹ́ wá fẹ́ yí padà àwọn tó wá gbégbá tọ̀nà míì láti rí i pé wọ́n ṣàpànìyàn ẹgbẹ́ ọ̀kan tó ń kọrin sọ lẹ́kan ó ní wọ́n ṣe tán láti pa gbogbo èèyàn run kó lórílẹ̀ gbogbo tóbi tó ń sọ pé tó bá ti jẹ́ orílẹ̀-èdè àwọn fẹ́ pa wọn tó bá ti pa wọn kúrò ń bẹ̀ wọ́n á gbalẹ̀ bẹ̀ yẹn mọ́ wọn lọ́wọ́ tó fẹ́ ṣe nìyẹn o ọ̀ṣọ́ wa ni pé àwọn á fẹ́ ṣe kí wọ́n fẹ́ dín gbogbo bí àṣepọ̀ tó àwọn fẹ́ dínkù wọ́n fẹ́ dín gbogbo wọ́n fẹ́ dín wa kù wọ́n fẹ́ dín oyè wa wọ́n fẹ́ dín wa kù báwọn ṣe fẹ́ dín wa kí ló dé tó fẹ́ dín wa kù wọ́n fẹ́ rò pé bóyá tó bá àwọn tó bá kù ẹ̀wò kan tó ń ṣe fún àwọn àgbẹ̀ ń sìn ṣẹ́rí kan tó ń ṣe wọ́n lọ fèsì àwọn àgbẹ̀ wọ́n wọnú oko wọn lọ wọ́n bẹ̀ sí ń pa wọ́n àwọn tó yẹ kí wọ́n ti ní àwọn nǹkan ọ̀gbìn irúgbìn tó máa ń lò yẹn tó yẹ pé a ti ní dáyálé àtijọ́ táwọn bàbá ńlá ti ní tó yẹ pé òun náà là ń gbìn tá a fi sọ pé iṣẹ́ àgbẹ̀ ní iṣẹ́ ilẹ̀ wa ẹni kò ṣiṣẹ́ àmàjá ó ti pẹ́ tàwa ti ní irúgbìn wa àwọn aláwọ̀ lẹ́lẹ̀dẹ̀ kan ló fún wa ní irúgbìn o àwa fúnra wa la ní ọlọ́run ọmọ ṣe kí ló fi jíǹkì wa ní o gbogbo ń tá a ní èdè wa ní o gbogbo nǹkan wa ní o ọlọ́run fún ẹ̀ ló fi jíǹkì wa àgbà láti ọwọ́ àwọn ẹlẹ́lẹ̀dẹ̀ àwọn aláwọ̀ lẹ́lẹ̀dẹ̀ rárá ṣùgbọ́n bàtà àwọn dé ọ̀nà ọ̀nà tún lè gbé gbà ló fa lọ sínú oko òun sọ pé àwọn àyè jẹ́ ọba tẹ́ sọ pé ọba yẹn tó kì í ṣe ọba yẹn ibẹ̀ náà ń gbà wọlé o tó bá gbà wọlé wọn á lókè pé kábíyèsí gbà baálẹ̀ gbà wọn bá ti wá wọ ọbẹ̀ yẹn wọn fún wọn lówó àwọn fúlàní dáadáa wà lọ́bẹ̀ wọn á lọ rún wọn ní kó lọ máa bẹ̀ sí ń pa àwọn àgbẹ̀ wọn á pa gbogbo àwọn àgbẹ̀ tó bá ti pa wọn wọn wá di kí ni o wọn wá gba gbogbo wọn tó bá ti pa wọn tán wọn gba gbogbo ohun tó jẹ́ ìní wọn nínú ibẹ̀ wọn á gbà tó bá ti wá gbà tó bá ti wá dẹ owó wọn sí wọn tó bá ti wá gbà wọn wá wò pé kí ló lè máa àwọn tó bá kù tó bá ti pa yẹn wọn wá lọ máa fún wọn ní genetical kíní kí wọn pè GMO yẹn wọn wá fún wọn wọn ní kó lọ máa gbìn so tó bá ti gbìn nǹkan tó ti wọn ti fi kẹ́míkà sí ni o tó bá ti wá gbìn òun àwọn èèyàn máa jẹ tó bá ti wù tó bá ti jẹ òun ló máa pa wọn díẹ̀ ní àgọ́ ara wọn tó bá lọ sọ sí tó bá wọn fẹ́ ṣe wọn the Big Gate ra gbogbo ilé ìwòsàn yẹn sílẹ̀ wọ́n ti gbọ́ ra gbogbo àwọn nǹkan tó fẹ́ ṣe fún àwọn dọ́tọ̀ yẹn nìyẹn tí ọkùnrin yẹn dọ́tọ̀ sọ pé láéláyé ó lò sọ pé ó ti ya wèrè ní láéláyé pé báwo lè ṣe máa wá bó ló gbà wá bó ló rìn báwo lè ṣe jẹ́ tó pé olówó jẹ́ bílíọ̀nù àbí ti báwo kó wá lọ máa pa àwọn èèyàn wa ń bí kó wá nípa àwọn dọ́tọ̀ ká lọ máa ṣiṣẹ́ fún ẹ bí ti báwo
tí ò bá yẹ pé àpàdé àpapọ̀ tó ń pàdé àpapọ̀ mọ́ àwọn amúnisìn pé màmá sọ lẹ́ẹ̀kan pé àwọn amúnisìn ti ta yẹn wọ́n pàdé àpapọ̀ mọ́ àwọn amúnisìn ilé ìdí nìyẹn tí màmá fi ń gbé wọn ṣépè tí màmá bá ń sọ fún wọn pé wọ́n ti parun èmi máa ń àṣẹ lèmi máa ń ṣe sí pé àṣẹ ni àṣẹ òun ti gùn àwíṣe àfọ̀gbọ́ òní kò lè yẹ torí pé wọ́n mọ̀ ṣe ni iṣẹ́ bí wọn ṣe báwọn ló gbowó lọ́wọ́ bí gate ṣe báwọn ló gbowó lọ́wọ́ bí gate tó lọ bẹ̀rẹ̀ sí ń kọ́ wọ hospital sí àwọn tó wá lókè tó wọn bá tún wọ ọ̀nà tó máa gbégbá wọn tún lóye tún gbégbá tọ̀ náà pé kọ́ ló máa gba abẹ́rẹ́ fún àwọn ọmọ àwọn tó bẹ̀rẹ̀ sí gba abẹ́rẹ́ fún wọn tí wọ́n bá tún gba abẹ́rẹ́ yìí o abẹ́rẹ́ ìjẹsára yìí o òní bàbá wa kan ṣe pé bàbá wa kan ní sáré èmi náà ti sọ ń tẹ́lẹ̀ náà bí lórí ètò ìrántí pé bí mo ṣe dé láti prison yard yìí tọ́lọ̀ ṣe tú mi sílẹ̀ yìí mo ní àwọn tí wọ́n gbé abẹ́rẹ́ àjẹsára yẹn wá sí bí pé ọdún tó kọjá kí tó lọ kó tó mú mi kí tó lọ kó tó tì mí mọ́lé mo rò pé mo ti bá wọn jà torí àwọn kan ló tún wá padà àwọn ló tún wá lè remind mi báyìí pé wọ́n ní àwọn rántí pé mo bá wọn jà ní ọdún tó kọjá bí wọ́n yẹ sọ wọ́n pé mo bá wọn jà lọ́dún tó kọjá àyẹ̀gbà tí ẹ̀ mọ̀ pé mo bá wọn jà lọ́dún kí ló mú kẹtù wá ẹ̀rí ẹ̀mọ̀ mi ni wọ́n làwọn mọ̀ mí ẹ̀wò ni mo wọ̀ yìí ẹ̀wò orílẹ̀-èdè olóòrùn àtàtà fi Yorùbá ni mo wọ̀ náà ṣe bẹ́ẹ̀ rí wọn ní bẹ́ẹ̀ ni kí ló kẹ́lẹ́ rí mo tún kàn ìṣòro ní wò orílẹ̀-èdè olóòrùn àtàtà fi Yorùbá kí ni mo ní ní ṣe pẹ̀lú Nàìjíríà mi ò ní ṣe pẹ̀lú Nàìjíríà mi ò fẹ́ rí yín máa lọ so bàtọ́ wọn fẹ́ lọ tí tó wá sọ níjà tó fẹ́ máa kọ ọ̀kan sílé mi pé táwọn bá àwọn ti wá bẹ̀ ọ́ bí mi ò tẹ gbà kán fún àwọn ọmọ mi ní abẹ́ àjẹsà àbí fún mo wá pa wọn ní gbogbo àdúgbò pé bí gate ló máa rán wọn níṣẹ́ yìí o wọ́n fẹ́ ṣekú pa àwọn èèyàn àwọn ọmọ yìí ẹ náà bàjẹ́ kó gba abẹ́rẹ́ fún àwọn ọmọ yìí o kíá náà ṣe lọ nìyẹn o tó ń ṣe lọ kúrò ládùúgbò wa òun ni bàbá wa Bọ́lájí Ọlábísí òun náà iṣẹ́ lórí ẹ̀ ní Oǹdó yìí wọ́n yẹ désò Oǹdó òun náà iṣẹ́ lórí ẹ̀ tí mi bàbá ìjìnlẹ̀ ìgbìn tó gbé jáde yìí ṣẹ̀rí mẹ́ẹ̀ so gbogbo nǹkan tá à ń sọ yìí inú ọjà ló yẹ ká tún gbérú ilé lọ bá ń sìn ká lọ máa pa bọ̀ tá a bá tún gbé lọ sínú ọjà ń sìn ká lọ máa sọ fún wọn nínú ọjà ara àwọn ẹni bí tó wà láàrin wa wọ̀nyí ló máa tún lọ dé ọlọ́pàá fún mi tó ń ṣe dé ọlọ́pàá fún mi tó ń ṣe dé ọlọ́pàá sí mi ní Ìkirè bẹ́ẹ̀ náà ṣe máa dé ọlọ́pàá torí ara wọn náà ló máa ń pè mí náà bàbá Oǹdó TV báwo lẹ ṣe máa ń ṣe gan tó hàn ṣe máa ń mú yín ara yín náà lẹ́tún sọ fún mi pé ṣebí gbogbo ibi tẹ́ ń lọ ẹ̀yẹn bí a kò sí nǹkan kan ṣé àwọn ilé pẹ́pẹ́pẹ́ tẹ́ ń lọ ẹ̀ ṣé èèyàn ni pé ẹ wá sílùú ńlá kan bóyá àwọn ti ní mú yín ara yín náà lẹ sọ kàn mí lójú ara yín náà lẹ ṣe ibi yẹn ní Ìkirè mo lọ sí Ìyàwóyè Kogi o onídọjọ́ mẹ́rin ni mo lò ó kọ́lọ́n kó fẹ̀rùn kẹ́ màmá wa àwọn àtúrò ìwà nìyẹn wa ìyá Kogi kọ́lọ́n kó jọ kó dẹ̀bí àwọn ọmọ ẹ̀ sí tó filẹ̀ sáyé ọjọ́ mẹ́rin ni mo lò ó òun ló yẹ kí tó padà lọ bẹ̀ mo ṣe dé yìí o ṣẹ́rí àwọn màmá mi dáadáa àwọn bàbá mi dáadáa nínú ìrìn àjò yìí ṣe ẹ sọ pé dandan pé ẹ máa dúró tì mí pé yes pé ẹ wà lẹ́yìn mi ẹ dúró tì mí ẹ dẹ̀ ní kí n máa ní ṣó Ọlọ́run dẹ̀ ràn mí lọ́wọ́ Jésù dẹ̀ gba gbogbo Jésù tún mi sílẹ̀ ọ̀sọ̀ mi dùn nira mo tún wá lọ ó tún mi lọ ó tún mi bọ̀ rẹ ní gbogbo ọmọ DRYP kò sẹ́ni tó wá síbẹ̀ o àwa méjì tá a gbéra látàkùrẹ́ níbi tá a lọ ní ọdún tó kọjá látún padà lọ nínú ọdún yìí tá a wá lọ pàdé bàbá èmi ní eré kan bẹ̀ tá a jọ dúró tá a jọ ṣe ìsìnkú yẹn àwọn ọmọ DRY yòókù tí màmá yẹn fi jẹ oyè tó ń fi jẹ oyè nígbà tó ń ṣe ìṣẹ̀ṣe dé ààrí wọn o wọn ò yọjú síbẹ̀ o wọn ò yọjú o ààrí wọn o ara wọn náà ló ń dìtẹ̀ ló ń sọ pé pé bàbá yẹn ó ti lè mú jù ní ọ̀kìnrin kan a tún pín àsíá wa ń bẹ̀ ẹ má gbàgbé o àyè gbogbo ẹ̀ tẹ́ ẹ wò ẹ lórí ìfọ̀dù ti a pín àsíá wa fún àwọn èèyàn tó ń gbà lọ́wọ́ wa o a tún wọ ẹ̀wù Democratic Republic of Yorùbá o kẹbi tọ́lọ̀ ṣe máa tí wọ́n tọ́lọ̀ máa ṣe irú eléyìí tí màá ní ká máa pín ara ẹ̀ ní ìsìn máa ó yẹ ká gbé kíní ká gbé irú àwọn nǹkan báyìí ká gbé lọ sínú ọjà ká pariwo fún àwọn èèyàn ká jẹ́ káwọn èèyàn mọ̀ wípé Nàìjíríà kì í ṣe orílẹ̀-èdè àwọn bàbárẹ́tẹ̀ àwọn bàbá dídì ìbọn kà yẹn gbogbo wọn pátápátá ẹgbẹ́ agbá wọn ti jábọ́ àwọn náà mọ̀ wípé orílẹ̀-èdè Yorùbá orílẹ̀-èdè olómìnira Yorùbá ti dúró kò tún tó lè yẹ wọ́n mọ̀ fúnra wọn gbogbo ilé tó kàn ṣe wọ́n kàn ṣe pé bóyá wọ́n lè máa róúnjẹ jẹ ni bóyá wọ́n lè rówó gbà lọ́wọ́ àwọn ọlọ́jẹ̀lú mi ò pa àwọn mi ò pa bàbá wọn gbẹgbẹrẹ lè fún wọn ní 10 naira tó màmá ti sọ́n bí ó ń tó wáyé pé ilẹ̀ fi yẹn pètèpè pẹ́ fẹ́ ṣiṣẹ́ fún báàtì ló ní báàtì ò ní fún ní 10 naira tọ̀tẹ̀ yìí
gbogbo ilé jẹ́ bí jẹ́ ṣe lọ tó òun mọ̀ màmá náà òun mọ̀ tẹ́lẹ̀ pé òṣèlú lẹ̀ ń ṣiṣẹ́ fún gbọ́n ti bà tó ń kẹ́tù ní ọgbà tí gbéraga tó ti wẹ̀ ògbéraga yẹn overrated ọlọ́run tó jẹ́ kó pa á sí èkó àṣà àdúpẹ́ lọ́wọ́ ọlọ́run òre o so èèyàn kan ṣoṣo tó ń pè ní lọ Mákọ́lé òun ló ba ayé yín jẹ́ fánálì o tó ti jóná wá pátá yẹn òun ló ba yín jẹ́ o èèyàn kan náà ló tó wá ń wáyé tó ti bí tí ló dé tẹ́lẹ̀ fi jókòó kẹ́ ronú ara yín pé báwo lèèyàn kan ṣe lè máa wá torí pé owó ẹ wá torí owó ẹ ta ogún bí òní màmá ò lè báyìí ṣe òní Traoré náà ò lè ṣe ní Burkina Faso ẹgbọ́n tí wọ́n kùnrin dárúkọ Burkina Faso Mali and ìjẹsẹ́ gbọ́gbá ó ní wọ́n lé wọn dànù ní so wọ́n lé wọn dànù ní ìlú wọn bọ̀tẹ̀ yín ẹgbà wọn wọlé ń bí ẹ wá ẹ̀yin kan wá jókòó sórí kí wọ́n máa pariwo Nàìjíríà máa pariwo bàbá gbẹ̀gẹ̀ máa pariwo 2027 orí yìí ti dàrú ni ṣọ ẹ máa parun gbẹ̀yìn ni gbogbo yín tẹ̀ sí ń dárúkọ Nàìjíríà tẹ̀ ń dárúkọ 2027 tẹ̀ ẹ̀ mọ̀ pé ẹ má tún dárúkọ ọmọ Nàìjíríà mọ́ o orílẹ̀-èdè olómìnira tó ti Yorùbá ò kì í ṣe ara Nàìjíríà tẹ́ bá tún dárúkọ wa mọ́ orílẹ̀-èdè tẹ́ bá tún dárúkọ wa mọ́ Nàìjíríà mọ́ orílẹ̀-èdè olómìnira tó ti gbogbo ilẹ̀ máa parun gbẹ̀yìn ìmọ̀ máa jó owó yín run ṣèbẹ́ rí nǹkan tó fẹ́ ṣe fún yín báyìí nǹkan tó fẹ́ ṣe fún yín ni ẹ wá jókòó sí ìtọ́ra pé bàbá mi ẹ̀ẹ́dì Tinubu bàbá mi nìkan Yorùbá yín jà o nìkan kí ló kàn yín pẹ̀lú gbogbo wọn yẹn a ní nǹkan kì í torílẹ̀-èdè aburú ju àwọn amúnisìn ni ẹ lè sọ jáde ìlú ń bà yín ìlú ń bà yín ó mà ṣe o èèyàn kan ṣoṣo ló bá yẹ yín jẹ́ ó ní òun jẹ́ kẹ́ gbérí ó ní òun máa wá bí wọ́n ṣe máa kọrin kí wọ́n lé egun ẹ̀yìn òun ní lọ Mákọ́lé ní 1835 ẹ jẹ́ kí n ti kà á fún yín kẹ́ gbọ́ nǹkan tó sọ ó ní I have travelled across the length and breadth of Africa and I have not seen one person who is a beggar pé òun tí ì rí èèyàn kan tó ṣàgbéjẹun rí nínú wa rí ibi tó lóun ké wa tó gẹ̀ wá dé tẹ́ bá gbọ́ ìtàn wa tẹ́ bá gbọ́ ìtàn wa ẹjọ́ òun wọ́n jẹ́ kẹ́ mọ̀ ìtàn wọ́n jẹ́ kẹ́ mọ̀ tí wọ́n jẹ́ mọ̀ ìtàn ni wọ́n jẹ́ kẹ́ mọ̀ ìtàn òun náà fi kán sùúrù ó lóun tí ì rí wa ká ṣàgbéjẹun rí èyí màmá máa ń tó pẹ̀lú tara pé àwọn tá máa ń fóúnjẹ tàyàn lọ́rẹ tẹ́lẹ̀ làwa di ẹni tó wá ń ṣàgbélé ní ṣẹ́rí ó ní I have not seen one person who is a beggar who is a thief such words I have seen in this country ọ̀rọ̀ ọ̀la tóun sọ pé òun rí orílẹ̀-èdè ló tún pé country ló tún pé báyìí o ṣẹ́rí country ló tún pé kẹbà mọ̀ orílẹ̀-èdè ni wá o àkíńṣe Nàìjíríà o then ó ní such high moral values people of such calibre ṣẹ́rí àwọn èèyàn jàǹkànjàǹkàn àwọn èèyàn tó ṣe é fi yangàn ṣẹ́rí báyìí ó ní such high moral values tó ń dẹ̀ ní ìwà ọmọlúwàbí ṣẹ́rí ó ní people of such calibre ó ní that I do not think we will have ever conquered this country ṣẹ́rí báyìí ó ní kò sí àwọn ọgbọ́n táwọn lè dá táwọn lè fi borí àwọn orílẹ̀-èdè wọ̀nyí ó wá ní kẹ́mọ ìpinnu ibi tó ń ní sí wa o bí ọ̀nà làwọn lè gbà tó ń lè fi borí àwọn arábí yìí kọ́ bá lè pa wọn kọ́ bá lè gba gbogbo nǹkan ní wọn ṣe ń gbọ́ ó ní unless we break the very backbone of this nation ṣẹ̀rí orílẹ̀-èdè ló tún pè wá mẹ́ o pé wọ́n làtọ́ bá kàn wọ́n ní ogun ẹ̀yìn báwọn náà ṣe bá lè kàn wọ́n ní ogun ẹ̀yìn ó ní which is our spiritual and cultural heritage and therefore I propose that we replace our old and ancient education system, our culture, for if the African think that all that is foreign and English is good and greater than their home, they will lose their self-esteem, their native culture, and they will become what we want them, a truly dominated nation. Nǹkan tá a fẹ́ kí gbogbo wọn jẹ́ wọn láti jẹ́ pé àá lè máa jẹ gàba lé wọn lórí. Ó ní Ibrahim Traoré sọ pé ó ní ó rò pé bóyá wọ́n máa fi yé wa pé ajé nǹkan tó jẹ́ òtòṣì ni wá.
pé oníṣẹ́ ni wá pé ìṣẹ́ ń ṣe wa ó ní wàrà ṣẹ́ ò ṣe wa àwa la ní nǹkan ìní jù wọ́n lọ nǹkan ìní tá a ní ojú tí wọ́n lọ à ń ṣe gbé wọn ní gbogbo ọ̀nà tó àwọn nǹkan tá a ní wọn ò ní òun ni àwọn bá fò lè ja gbogbo wọn tó bá gba gbogbo nǹkan wa olè náà jà o olè náà wá jà ń bí o èèyàn kan ṣoṣo nìyẹn o wọ́n dẹ̀ ṣe lóòótọ́ gbogbo nǹkan tó sọ yìí ó dẹ̀ ṣe ó dẹ̀ rí pé òun ṣàṣeyọrí èyí tó ti bẹ̀ sí ń jóná nìyẹn o irú nǹkan báyìí dẹ̀ wà lọ Macaulay 1835 ó dẹ̀ ṣe successfully wọ́n wá gba èdè wọ́n gbà lọ́wọ́ yín wọ́n gbèdè tí wọ́n lé wọn lọ́wọ́ wọ́n ti bá lè wò pé èdè tí wọ́n yẹn which is English yẹn pé òun ló dáa ju èdè tí yín lọ wọ́n ní ẹ lè ráyè sọ gbogbo àwọn àṣà yín gbogbo àwọn gbogbo nǹkan yẹn sọnù ẹ wá gbé tí wọ́n lárugẹ òun rèé o ṣe rí ẹ̀yin tẹ́ ń ṣèdè English sọmọ yín ọmọ tí wọ́n ṣẹ̀ṣẹ̀ bí ẹ máa ṣèdè English ṣe gbọ́ tó ń sọ nípa èdè lẹ́ẹ̀kan tí wọ́n sọ ọ́n play ẹ̀ fún yín bí ṣe rí ẹ ṣèdè yín ẹ sọnù ẹ wá gbèdé lédè èdè yẹn ò dẹ̀ kéré kò wúlò fún yín lẹ́nu gbogbo ìwé tẹ́lẹ̀ ẹ̀ka bẹ́ẹ̀ bí sọ pé ẹni ẹ̀ka ìwé kan o kíní kan o mechanical engineering o kíní kan aeronautical kíní kan engineering gbogbo ẹ̀ kò sí nǹkan tẹ́ fi ń ṣe electrical kò sí nǹkan tẹ́ fi ń ṣe ẹ̀kàn kàwé ẹ̀ lè ṣe nǹkan tọ́mọ́ rẹ̀ ní kí ẹ máa dárúkọ gbogbo nǹkan tó wà ẹ lè dárúkọ gbogbo orúkọ pààtì gbogbo tó ń fi ṣe wọ́n ẹ lè dárúkọ ẹ̀ ṣùgbọ́n àti ṣe nǹkan ẹ lè ṣe ibi tó fi ń sí nìyẹn wọ́n làwọn fẹ́ kẹ́ wà ń bi táwọn máa fi ń sí àwọn lọ máa jẹ gàba àwọn ló máa wá tó máa ya ẹ lówó IMF ṣe gbọ́n gbàtọ́ kọ́ ọmọkùnrin lẹ́sàn ó náà lọ sí IMF wọ́n á lọ sí World Bank wọ́n máa fi ya ẹ lówó tó bá ti ń ya ẹ lówó àwọn ló máa sọ condition máa attach mọ́ tó máa attach ẹ mọ́ so nísìnyí ẹ̀yin wá wò nígbà tí ẹ bá sọ pé ok wọ́n lọ ti fún yín ní òmìnira ẹ̀yin náà ti di òmìnira 1960 ní ìgbà tẹ́ di òmìnira wọ́n tún pa yín mẹ́ta wọ́n tún pa yín pọ̀ ṣé òmìnira nìyẹn tí wọ́n yẹ kó sọ pé oníkàkú máa bá tiẹ̀ lọ o tẹ́ bá tún wà o ìwọ lọ máa ṣe ìdíyẹ o àtú ẹ sílẹ̀ o ìwọ náà lọ máa ṣe ìdíyẹ o àtú ẹ sílẹ̀ ìwọ lọ máa ṣe ìdíyẹ àtú ẹ sílẹ̀ o kó kàkú máa bá tiẹ̀ lọ wọ́n tún pa yín mẹ́ta pọ̀ ṣé ẹ̀yin mẹ́ta yín lè gbọ́ra yín yé wọ́n mọ̀ pé ẹ̀ gbèdé ayé náà ẹ̀dẹ̀ lè bá gbọ́ra yín bàtẹ́ ẹ̀ gbọ́ra yín bàlẹ̀ fẹ́ gbé pọ̀ nígbà tó Ọlọ́run dá oníkálukú ó dá pẹ̀lú èdè ló fi dá oníkálukú ló fi gbé oníkálukú kalẹ̀ ló fi dá orílẹ̀-èdè kọ̀ọ̀kan ló fi pè ní orílẹ̀-èdè èdè ni wọ́n fi ń de orílẹ̀-èdè èdè ni wọ́n máa ń dá orílẹ̀-èdè mọ̀ gẹ́gẹ́ bí orílẹ̀-èdè so Yorùbá ẹni tó kọ́kọ́ máa bí sílẹ̀ Yorùbá èdè Yorùbá náà fi sílẹ̀ tó ń sọ òun náà ṣe dára mọ̀ gẹ́gẹ́ bí orílẹ̀-èdè Yorùbá a kì í ṣe Nàìjíríà tó ṣe pè wá ní orílẹ̀-èdè Yorùbá sókè lọ́wọ́ dé ṣe wá wo iṣẹ́ tí màmá yìí ṣe pé màmá wa lọ́lá jùlọ mo dúpẹ́ Ọlọ́run ní ìtẹ̀mọ́lá wọ́n ti ṣe iṣẹ́ yẹn wọ́n ti jàjà ṣẹ́gun ká máa jó ká máa yọ̀ iṣẹ́ tí màmá ṣe kọjá bẹ́ẹ̀ ẹ jẹ́ ká máa jó ká máa yọ̀ torí pé àkókò ire ayé wa ti dé àkókò ayọ̀ wa ti dé àkókò ayọ̀ wa ti dé o láìpẹ́ láì jìnnà wọ́n ní ká máa gbé gba ọpẹ́ láìpẹ́ láì wọ́n ní ká máa palẹ̀ mọ́ o. Yorùbá
dúpẹ́ mo kí gbogbo wa o mo dúpẹ́ o. Iṣẹ́ wa ẹ̀wà orílẹ̀-èdè wa kàgbéga wáyé rí. Ìgbàgbọ́ wa ni pé láti bẹ̀rù làgbọ́n mọ́ ká ṣiṣẹ́. Ìṣọ̀kan àtòmìnira ní ẹ jẹ́ ká máa lè wá tẹ̀síwájú ọ̀pọ̀ ire àtòhun tó dára. Ọmọ wa nílé bọ́ sípò ẹ̀tọ́ rẹ̀. Ṣé mo dúpẹ́ o mo kí gbogbo wa o ẹ jọ̀ọ́ ẹ lọ máa kéde o ẹ máa palẹ̀ mọ́ o màmá wa ọlọ́lá jùlọ mo dúpẹ́ ọlọ́lá ní ti àbọ́lá ń bọ̀ bàbá ọlọ́run lórí adélé náà wọ́n ń bọ̀ o ẹ lọ máa kéde o ẹ máa kéde o ẹ máa kéde o. Ẹ máa kéde mú a máa fẹ́rẹ̀ dé ọ̀pọ̀ ayọ̀ tẹ́tí sóhun ti jìnlẹ̀ kọ́ wa. Adélé ṣiṣẹ́ wọn lákòótún láì dúró. Àkókò tí tó ti ló Nàìjíríà yẹn ò ní ṣiṣẹ́ mọ́. Ẹ máa kéde mú a máa fẹ́rẹ̀ dé ọ̀pọ̀ ayọ̀ tẹ́tí sóhun ti jìnlẹ̀ kọ́ wa. Adélé ṣiṣẹ́ wọn lákòótún láì dúró. Àkókò tí tó ti ló Nàìjíríà yẹn ò ní ṣiṣẹ́ mọ́. Ẹni sọ́nà ìyàmọ̀ bàtà wọlé dé. Olùrè tí tó fọkàn sí lẹ́ni àwíyàn. Oníyè méjì ṣòwò ìrọ̀bà afẹ́mi ṣiṣẹ́ oníkábàámọ̀ ìgbẹ̀yìn ó dájú. Ẹ máa kéde wà máa fẹ́ dé. Ọ̀pọ̀ ayọ̀ tẹ́tí tó ti dilẹ̀ kọ́ wa. Adélé ṣiṣẹ́ wọn ra ọ̀pọ̀ àkókò tí tó ti lú Nàìjíríà yóò ní ṣiṣẹ́ fún. Ká máa ṣọ́ra ní àrùn àìṣe àgọ́. Ká máa fetí sáwọn lọ́ọ̀tẹ̀ tí wọ́n ń wúwa. Tóní pé mọ́ kò ní jìnnà tó yà lágédéré. Ipò ìyẹn ọ̀rọ̀ làbámọ̀ wa kì í ṣe wájú. Ẹ máa kéde wà máa fẹ́ dé. Ayọ̀ tẹ́tí tó ti dilẹ̀ kọ́ wa. Adélé ṣiṣẹ́ wọn ra tuntun láì dúró. Àkókò tí tó ti lú Nàìjíríà yóò ní ṣiṣẹ́. Àríkọ́ṣe ṣòun ní mú ajẹ́. Àríkọ́gbọ́n kọ́lọ́ máa yẹ ó sọ sẹ́yìn. Olùkọ́ àgbà tó ń wí ẹ máa fẹ́rẹ̀ dé. Ọ̀pọ̀ ayé tí tó ti dilẹ̀ kọ́ wa. Adélé ṣiṣẹ́ wọn ra ọ̀tún láì. Àkókò tí tó ti lú Nàìjíríà yóò ti ṣiṣẹ́ wọn. Nínú rẹ̀ ni à ń gbé. Nínú wa ló ń sùn. Kò jẹ́ kó bá ṣe ṣí.